orí ọ̀gá kọ́sítọ́ọ̀mù yìí ó dẹ̀ jẹ́ kọ́kọ́ kí n káàbọ̀ náà sínú ìròyìn tàṣálẹ̀ yìí. ìròyìn lérèfé náà lágbà wọlé Tinkan Island lẹ́kọ̀ọ́ níbi tí ìkànnì àwọn ọ̀gá kọ́sítọ́ọ̀mù náà ní arábìnrin tẹ̀ rí wọ́n ti bọ́ náà ó ti bọ́ sọ lẹ́nu àbí ìgbà ò lọ bí òrèrè nígbà tó wà nú aṣọ kakí táwọn kọ́sítọ́ọ̀mù ìgbéraga pọ̀ wọ́n ròyìn wọ́n ní 5 and 7 ní òun àtowó wọ́n ní kò sí tí ò lè gbà lówó kò sí ọ̀nà tí ò lè gbà lọ́wọ́ àwọn èèyàn kí wá sí àwọn kọ́sítọ́ọ̀mù nìkan ní ń pariwo lèlé lórí yìí o àti kọ́sítọ́ọ̀mù àtàwọn tó lọ ọbẹ̀ lọ clear ọjà pàápàá jùlọ àwọn Ìgbò náà ń pariwo lèlé lórí yìí ń wojú wọn ṣùgbọ́n kò lè ṣe nǹkan kan mọ́ nítorí wípé àwòmọ́jú lẹ́dìyẹ ń wà gbàdo onúgò kò sí tí ó fi kankan wọn ṣe mọ́ abẹ́ ìwà rí ìṣẹ́jú ayé rẹ̀ wọ́n yẹ̀yẹ́ rẹ̀ kì í ṣe lẹ́yìn rẹ̀ o wọ́n ní àṣeélẹ̀ làbọ̀ àbá kò sì sí àṣegbé mọ́ àṣepamọ́ ló kan ẹ̀wò bọ́n ṣe yẹ̀yẹ́ rẹ̀ tán pariwo lélẹ̀ lórí ṣé bọ́n ọmọ rẹ̀ bá rí fọ́nrán yìí àbá ọ̀rá ṣọ́ọ̀ṣì rẹ̀ tàbí àwọn ẹbí rẹ̀ sẹ́nu wọn lè dùn sí alankiti jẹ́yìn òun gan ló yẹ kọ́ mọ́ pé arábìnrin alankiti jẹ́yìn alankiti ala ewúrẹ́ lọ́kọ̀ ewúrẹ́ àgùntàn lọ́kọ̀ àgùntàn ó yá tòlótòló lọ́kọ̀ adìyẹ ẹni bá jalè lẹ́ẹ̀kan tó bá wá dàrán borí aṣọ olè ló dàbúra ó yá dàbúra dàbúlẹ̀ pẹ̀pẹ̀ alankiti jẹ́yìn alankiti ó ga ó dá ó níbi tí ẹlẹ́kùn ti ń sunkún láláyọ̀ ń yọ ẹjẹ́ àtàrà ṣàṣàkà dé orílẹ̀-èdè Jámánì níbi tí wọ́n ti ṣe ti ọjọ́ ìbí ti Jámánì ti Europe version fún bàbá wa májàsọ́lá Ìgbòho óyá pápápá ẹjẹ́ àmọ̀ nsọ ń bẹ́ o. ó sátidé méjì bíbá ẹ̀rú àgbà kan èmi lè rú ẹ̀ pa. èmi ni ó bí o tó bẹ́ẹ̀ níbo. Àbáyọ̀ bàbá wa o ìgbà ọdún kan ó yẹ ká mọ̀ ṣe báyìí dé ká mọ̀ ṣe lọ tí ọdún yìí ó fi tán ni wọ́n yìí ṣe báyìí dé akọni lẹ́ẹ̀kan ṣoṣo àárín ibi tó ti kéékèèkì ní ìsìn gbogbo ẹni tó bá ń bá láyọ̀ yọ ayọ̀ ó kàn náà pàápàá jùlọ ẹni tó jẹ́ akọni tiwa tó lọ́ọ́ rán sí wa gẹ́gẹ́ bí mẹ̀sáyà wa ní Yorùbá nation mo mọ̀ pé ọ̀pọ̀ àwọn èèyàn wọ́n mọ̀ ṣe sánà ní ṣùgbọ́n ẹ bá fi sánà nílẹ̀ ìran Yorùbá ohun tó wà níwájú ògbélé lọ ẹ jẹ́ àwa náà tiẹ̀ nífẹ̀ẹ́ ara wa lẹ́ẹ̀kan ṣoṣo káti ẹ̀ fìfẹ́ hàn síra wa adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ó dá bàbá wa sí Sunday Igboho orúkọ tí Fúlàní ń gbọ́ tó ń yíyan lórí èèyàn mélòó náà lè dárúkọ ńlẹ̀ Yorùbá tí ó dẹ̀rù bá Fúlàní bá wọn ó dáa ẹ sáàmọ̀ ṣe sánà ní lọ́ntì àwọ̀ àmọ̀ fi ìdùnnú àmọ̀ fi pọ̀ tí ẹ jẹ́ àwò bí bàbá ṣe gé kéèkì ní pápápá torí ọba kọrin king of music ọ̀nà kọrin bí ó dùn mí sá tí mo sì ń bẹ̀ ìyá wa yèyé dára àwọn náà pàwọ́ kìíní yìí ó yọ̀ dáa fún yín o àmọ̀ rí yín bá. They are fine now, they are fine happy birthday ẹ mọ̀ bá wa wíṣì bàbá wa ìgbà ọdún kan ni ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ́wọ́ ó dá bàbá Sunday Igboho ẹ pẹ́ fún wa o àrùn yín pẹ́
ní onípẹ́pẹ́pẹ́ ni o ajá ìjàmọ̀ lẹ́yìn ẹkùn kò sí tí ó já wa lẹ́yìn yín kò ní já wa lẹ́yìn yín àrùn ò ní já wa lẹ́yìn yín bọ́lọ́n tọ́lọ́n bá ti fi so lórí bọ́lọ́n tọ́lọ́n bá fi sórí wọn fi tẹ́lẹ̀ ẹgbàfọ́ lọ́hún ó dá onípápá àpẹjá bọ́ọ̀dì sínú fọ́nrán mi tí ọmọ kan. Today, I feel that I apologize to our fathers like Dabadri, like Medford of Kilo, that they were not wrong in forming an alliance with the North. And as young men, we will now start that same alliance now. As I am today, from today, I will work and form alliance with the North and to crush all of the opposition. Because those who hate us, whatever we do for them does not mean anything to them. Whatever job people do to them does not mean anything to them. We go all over each other. We will take this message that it's only the Northerners that can work with the job people. We cannot work with the Yoruba people. They are betrayers to us. We risked our life, voted, did everything. This is what we get. Àrọ̀nbọ̀rọ̀bọ̀ igun alárèta ni àsárídògùnbọ̀ ń bá wí kó yẹ lẹ́yìn ààrẹ Tinubu ní bá wí ó ti lóhun ò bá Yorùbá ṣe mọ́ ó láwọn ò wọ Yorùbá ńlẹ̀ turuturu ó ní àwọn bìtírẹ̀ Yorùbá n tó sọnù ó ní àwọn ò fi ọ̀bẹ ẹ̀yìn jẹ Yorùbá ń sọ àwọn vóòtì fún wọn ó ní wọ́n kẹ̀yìn sáà nígbà tó yẹ pé Niger Delta ní ìsìn mínísírì Niger Delta ò sí mọ́ kàkà bẹ́ẹ̀ wọ́n wá ṣe ní dọ́gbandọ́gba ó wá ń bínú orí ó fi fìlà dé díẹ̀ àwa ti sọ fún ààrẹ Tinubu tẹ́lẹ̀ ọ̀rọ̀ wa ní í ṣe wípé ìtàlẹ́ ò lè ọmọ wálé ebe ń gba ilẹ̀ Haúsá lọ ẹ̀rín ìkówó fún wọn tó yẹ kẹ́ ẹ ṣe tíá àwọn arábí ò fẹ́ràn yín wọn nífẹ̀ẹ́ yín dénú láti bí síbi kankan gbé ẹsẹ̀ kan báyìí kan ní ààrẹ Tinubu wọ́n fẹ́ rè mú yín pa ni ọmọ Yorùbá tó sì yẹ kẹ́ ẹ kó bẹ́ẹ̀ bá tiẹ̀ lùsì gbogbo èèyàn tó yẹ kẹ́ ẹ lùsì ọmọ Yorùbá pàápàá jùlọ kẹ́ ẹ ṣe tiwa nǹkan ẹyọ kan ṣoṣo làwa ń béèrè ẹyọ kan ṣoṣo àbèrè owó lọ́wọ́ yín àbèrè nǹkan kan bí kò ṣe wípé bí ìran Yorùbá ó ṣe gba òmìnira gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ rẹ̀ ṣe wà nínú anthem tájọ ń kọ èyí náà kọ rí èyí náà sì ti fi ṣe politics rí lọ́dọ̀ Buhari tẹ́ ẹ ní ò gbọ́dọ̀ fi ọ̀rọ̀ Yorùbá òmìnira orílẹ̀-èdè Yorùbá sí ẹ wá débẹ̀ tán ní ìsìn ẹ rò pé bẹ́fọ̀n làbàtà ẹ rò pé omi lómi kú ẹ rò pé ẹ lè ta àwọn ọ̀ràn yín lọ́pọ̀ ẹ jẹ́ ṣe kíá kẹ́ sí mẹ́dọ̀kẹ́ padà wálé àwọn aráabí wọ́n ṣetán láti bá àwọn ọ̀tá yín múlẹ̀ wọ́n ṣetán láti dà yín kì í sì ṣe wípé wọ́n fẹ́ nǹkan mi sówó ní àsárídògùnbọ̀ òní ni ṣùgbọ́n ńgbà ò jẹ́ pé gbogbo kọ́ńdúrátì ti rí ńgbà náà kò rí gbà mọ́ ṣé bílíọ̀nù ìjọba tàyè ló sọ tó ní ààrẹ Tinubu ló ní kóun rè dojúkọ àwọn sójà kóun rè mọ́ tú àṣírí kóun rè mọ́ sọ. ẹ jẹ́ rántí ilé gbogbo ilé nǹkan ò tí ì ṣẹlẹ̀ ní north ẹ ti kówó lọ bẹ̀ ẹ ti ṣe ẹ̀ ń tọ́jú VP yín bí ẹni pò nìkan ló wà Nàìjíríà ẹ ń soríṣiríṣi ẹ rò pé yẹn lè gbà yín lẹ̀ lọ́dọ̀ àwọn Haúsá ti ń tàn yín pẹ̀lú gbogbo rìfọ́ọ̀mù tẹ́ ẹ ṣe yìí lóòótọ́ gbogbo rìfọ́ọ̀mù yín ó ń dí olè ó ń dí ọ̀nà àti jẹ àwọn olè míì ṣùgbọ́n tó yẹ kẹ́ ẹ mú ṣe gangan ẹ mú ṣe àwọn wo lẹ nílẹ́yìn nísìn àwọn wo lẹ nílẹ́yìn torí agbọ́wọ́n lẹ́yìn náà ń bẹ̀rù Yorùbá ṣe kíní kan fún yín Yorùbá náà sì rè wọ́n àwọn Yorùbá kan ń bẹ̀rù yín torí ẹ ṣe bí ẹni wípé ẹ bá Yorùbá ní àjọṣepọ̀ rárá Yorùbá náà ló sì tìyìn débi pé èèyàn yìí lọ́mọ burúkú fẹ́ kún un pàjẹ́ ọmọ ẹni ìṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ káwá fi kíní sídìí ẹlòmíì Yorùbá ò béèrè post kankan lọ́wọ́ yín o ẹ fi Yorùbá sípò ẹ fi ara ń táwọn ẹnímì yín fi ṣe kíní ẹ bá kó gbogbo àwọn ará bíi sí post ẹ jẹ́ àgbà yín yànjú díẹ̀ ká tó máa wọnú ìròyìn lọ lẹ́kùnrẹ́rẹ́ gbogbo post tẹ kó fún Yorùbá wọn ẹ gbà lọ́wọ́ wọn ẹ rè kó fáwọn Haúsá àfẹ́ nǹkan yọkan ni Yorùbá ìran Yorùbá ń béèrè lọ́wọ́ ẹ mọ́ sì tàwa sóko ẹrú kankan mọ́ nǹkan yọkan òmìnira àfẹ́ nǹkankan àfowó yín àfẹ́ ipò ẹ mọ́ fún ọmọ Yorùbá ń pò ẹ kó fáwọn Haúsá kó tẹ́ wọn lọ́rùn ẹ kó fún àwọn ìjọ àwọn Niger Delta ṣùgbọ́n ẹ fún wa ní òmìnira ẹ la ọ̀nà òmìnira lẹ̀ tá a fẹ́ nu ẹ wà á rí bóyá ọmọ Yorùbá ò ní ṣùgbà yín bóyá ọmọ Yorùbá ò ní dúró tì yín
bí ìgbà ẹkẹ ti fọwọ́ ti lé àwa náà ti gbọ́n ṣùgbọ́n ẹ ṣe wá bí ẹni pé ẹ ń pọ̀tré wa bí àgọ́ ń ta ẹ jẹ́ kó ń bẹ̀ jàre ọlọ́run jẹ̀ràn gbọ́ tí ò bá ti ń lé tìjọ ẹ wo ẹ jẹ́ sáré mú yín débi fọ́nrán yìí ká tó wá mọ́ bọ́dì sí ọ̀dọ̀ ọ̀gá mi ọ̀gbẹ́ni Bobby alẹ́ yìí le gan ni bí oko le koko bí ojú ẹja ìkànnú àwọn alágbára yóò lẹ̀ ń wò yìí Mark Rutte ó ti fìgbà kan jẹ́ secretary general ní NATO àjọ NATO rí ó sì ti jẹ́ prime minister ní Netherlands rí kẹ̀kẹ́ ní ń gùn yìí n ò rí local government chairman mi ò rí kẹ̀kẹ́ dì wọ́n rí n ò rí ó ń rí ìgboro ni ó sì ti gùn tí ó bẹ̀rù nǹkankan ẹ jẹ́ akó ń bẹ̀ ń jàre ẹ jẹ́ wá bọ́ọ̀dì sọ̀rọ̀ ọ̀gá mi ọ̀gbẹ́ni Bobby kan fún wa ní ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ fún tàṣálẹ̀ ẹ mọ̀ bá ń ká lọ. mo máa fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí n káàbọ̀ sínú ìròyìn ọlọ́mọ̀ọ́lù tòní o ṣé àlàáfíà ni mo bá yín bò lójú ọjọ́ ṣó ń lọ bá ṣe kọ̀wé rẹ̀ bó ní wẹ́dà yín òjò sáà ni lọ́dọ̀ tí wá ń bì ó dá o àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìtura náà ló bá dé gbogbo ohun tí wẹ́dà yín bó bá look like níbi tẹ́yìn tí ń wò mí ibà ròyìn náà ni ibà gbé wọn débẹ̀ ibà yànnàná ibà sáná wọlé èmi náà ni ibà kanjú abẹ́ǹkó ibà sísọ lójú eégún ibà létéńté èmi náà ni ibà sáná wọlé o ibà gbé wọn débẹ̀ gangan bus stop tẹ́ ń lọ gangan láàjọ gbéra wa dé o èmi náà wà ní ibà ìfẹsowápọ̀ ibà rìn gìnìgìnì tí kú mi ẹ̀ ti kú yìí o tí kú mi ẹ̀ ti kú yìí o ó dáa o àwọnú studio tá a kọrin èmi náà wà ní ibà kéde fún Yorùbá nation sí àlàáfíà ni mo bá yín àwọn ìròyìn tá a yá kódà lẹ̀ lórí tábìlì mi lónìí àwọn ìròyìn gbáǹkọ́bì ní o tá a jọ gbéra wa débẹ̀ o nísàn kan náà ni láì dènà pẹ̀lú láì bókò lọ́lé olóró lónìí ọjọ́ 25 nínú oṣù kẹwàá ọdún 2024 iná kan náà ní ó rà o ẹ̀jẹ̀ ń wá mọ́ dami tútù wájú kí gbogbo wa ká lè tẹ̀lẹ̀ tútù òwe Yorùbá ló sọ bẹ́ẹ̀ ó rà o nínú àkórí ìròyìn láti kọ́kọ́ dami tútù síwájú bẹ́ẹ̀ náà ni àwọn abala míì náà wà ṣùgbọ́n ní sísẹ̀ntẹ̀lé láàmú mú lẹ́yọrọ ńkọ̀ọ̀kan bí Yorùbá sọ pé ìkọ̀ọ̀kan là ń yọ̀sẹ̀ lẹ́kù ó rà Ọlọ́run ó tún bá wa ṣe lónìí adúpẹ́ ètò bá wa ṣe lánàá òun náà ni ó tún bá wa ṣe tòní mo dúpẹ́ lọ́wọ́ èèyàn mi náà tẹ́ ń bá mi pín o gbogbo yín pátápátá mo mọ iyì yín gan ni mo sì nífẹ̀ẹ́ yín dénúdénú ẹ ṣeun wọ́n mọ̀ rí yín báwo. ó dá àkọ́kọ́ tá a kọ́ mẹ́nubà nínú àwọn àkórí ìròyìn lónìí òun láti gbọ́ o tí wọ́n sọ wípé ṣé lóòótọ́ ni ìyàwó olóògbé Mohbad ti gbà láti ṣe DNA sẹ́yìn abiyamọ náà fọwọ́ sí pé kó ṣe DNA tó ráwọn kan ní kò ní ìdí wọ́n ń dà láàmú ni bẹ́ẹ̀ làwọn kan ní kí ló dé tàn ṣe ní kó ṣe DNA nígbà tí ọ̀rọ̀ ti dé ìdí DNA pé kó lọ ṣe náà ni àti pé fún àtúbọ̀tán ọmọ ọlọ́mọ lọ́jọ́ iwájú wọn ni kó lè mú ẹjọ́ àti ẹnu aráyé kúrò ní ara ọmọ yẹn wípé kó kúkú ṣe DNA ṣùgbọ́n òun náà ń dúró pé òun lẹ́tọ̀ọ́ láti mọ́ ṣe ẹni tó lè ní kó ń ṣe náà ló ti dolóògbé yẹn tó jẹ́ bàbá ọmọ wípé ẹni tó sì jẹ́ bàbá ọmọ náà allegedly wọ́n ní àwọn question biological kìíní ọmọ àwọn wípé àwọn òmò bóyá òun ló bí ṣùgbọ́n àwọn lọ́ọ̀yà ìyàwó ti wá sọ̀rọ̀ sókè o oúnjẹ ọbẹ̀ ni pé wọ́n ti wá gbà láti jẹ́ kí ìyàwó olóògbé náà kórè ṣe DNA ó dá àgbẹ̀yìndébẹ̀ tààràtàrà á sì gbọ́rọ̀ lẹ́nu wọn nísàn kan náà lónìí ni kò ní dọ́là bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn míì lámọ̀ tí gbọ́ wọn ní Nàìjíríà ti darapọ̀ mọ́ àjọ BRICS àjọ tí àgbájọpọ̀ àwọn orílẹ̀-èdè 5 tán dálẹ̀ ṣùgbọ́n tó ti ń fẹ̀ lójú sí báyìí àwọn tó dálẹ̀ náà ní Brazil, India, Russia, China àti South Africa àwọn ni wọ́n make up BRICS ṣùgbọ́n ní ìsìn wọ́n ní wọ́n ti po ó kọ padà torí wọ́n fẹ́ accommodate àwọn orílẹ̀-èdè míì mọ́ wọ́n ti sọ di BRICS plus àwọn náà wá ṣe mítìnì wọn lọ́wọ́ bíi tàwọn G7 wọ́n ní àwọn kan náà ti wá darapọ̀ mọ́ wọn Iran ti darapọ̀ mọ́ wọn Egypt ti darapọ̀ mọ́ wọn Ethiopia ti darapọ̀ mọ́ wọn bẹ́ẹ̀ náà ní United Arab Emirates bẹ́ẹ̀ náà là ń gbọ́ pé Saudi Arabia náà ó ń jọ bí ẹni pé wọ́n ti accommodate wọn wọ́n tún wá accommodate àwọn mẹ́tàlá míì tó jẹ́ wípé wọ́n pè wọ́n ní partners wọ́n ní Nàìjíríà náà ti wà lára wọn kí wá ní àwọn àǹfààní tó sọdọ sínú pé kan join àti wékìlẹ̀ ọmọ Nàìjíríà ń sọ oúnjẹ bí ẹni pé wọ́n ń sọ̀rọ̀ sí Nàìjíríà ní o wọ́n ní ṣe ìsọ̀hún mọ́ bàbí kan jẹ́ ní Nàìjíríà fẹ́ mọ́ ṣe wọ́n ní ṣekú sẹ́yẹ wípé òsàká soko wọ́n ní òdò sójú kan wípé àwọn West ò sì nífẹ̀ẹ́ sí wípé kí orílẹ̀-èdè Nàìjíríà ṣọ́ra o
pé wọ́n ń bá ilé ìṣe wọ́n tún ń bá ilé ìṣe ò jẹ́ ńlé orò jẹ́ ńlé eégún ó bọ́lọ̀ ń jẹun ó tún bá sàtáánì tọwọ́ bọnú àwo kan náà wọ́n ní oúnjẹ bí ẹni pé tí orílẹ̀-èdè nàìjíríà ń ṣe káàkiri nìyẹn ṣùgbọ́n ṣé yóò gbé nàìjíríà àbí kò ní gbé wọn ọlọ́run ó jẹ́ ó gbé wọn kọ́mọ́ lọ forí wọn kọ́mọ́ lọ fi fọlé agbọ́n nítorí eléyìí tán ṣe sọ́tún ṣe sósì ó dà sọ̀tún sòsì mọ́ bàbí kan jẹ́ kò sínú ọ̀rọ̀ pé òun bá west ṣe ó tún bá Russia ṣe o lọ́rọ̀ kan gbogbo àǹfààní tó wà ń bẹ̀ gbogbo kí ni ìtumọ̀ partner country kí ni ìtumọ̀ orílẹ̀-èdè partner tán ní àwọn fi nàìjíríà sí wọn tí ní permanent seat ń bẹ̀rẹ̀ sí mọ̀ pé láìpẹ́ yìí ní nàìjíríà náà gbìyànjú láti join wọn ṣùgbọ́n wọ́n ní rárá àwọn náà sì rèé wọ́n lè fojú tẹ́ńbẹ́lú nàìjíríà torí nàìjíríà náà gẹ́gẹ́ bí economic index wọ́n ní GDP nàìjíríà náà ó gbòòrò díẹ̀ àgbẹ̀yìn débẹ̀ àjọ fojú àgbà wò nínú àkójọpọ̀ ìròyìn lónìí o bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn míì láti gbọ́ o tí wọ́n sọ wípé ṣé lóòótọ́ ni wípé àwọn ìpínlẹ̀ ló máa forí kó skibọ̀ owó tí wọ́n fẹ́ fi fund zonal development commission eléyìí tán ṣe ẹ̀dá lẹ́ẹ̀mọ̀ pé lẹ́yìn ìgbà tí ààrẹ Tinubu ṣe rìsọ̀fúmẹ́ǹtì wọ́n ṣe rìsọ̀fù ni mo fẹ́ sọ rìsọ̀fù kábínẹ̀tì wọ́n dá àwọn commission lẹ̀ yàtọ̀ sí ministry commission náà pé bí ìjọba ẹlẹ́kùnjẹkùn àwọn tí ó mọ̀ mójútó ìjọba ẹlẹ́kùnjẹkùn zone by zone wọ́n wá ń gbọ́ pé owó wo làwọn fẹ́ fi mọ́ sọ́pọ́ọ̀tì wọn náà fẹ́ fi mọ́ fọ́ǹdì wọn wọ́n wá ní 50% owó tí ń lọ sí state náà fẹ́ máa lò lọ́rọ̀ ibà di wàhálà pé ń bó àwọn state náà bá yarí o ní àwọn aṣòfin náà ti wá sọ̀rọ̀ sí wọ́n ti ṣàlàyé ẹ̀dẹ́lẹ̀dẹ́lẹ̀ wípé kì í sowó yín la fẹ́ yọ wọ́n lówó àwọn ni kì í sowó yín sẹ́ wọ́n lówó àwọn ni ọ̀dà àjọ tànmọ́lẹ̀ sí nínú àkójọpọ̀ ìròyìn lónìí bóyá owó wọn ni bóyá kì í sowó wọn kán tó buwọ́lù sọ́dí àbádòfin nílé ìgbìmọ̀ asòfin. ó dá nínú àkórí ìròyìn mi làwọn títí gbọ́ tó ń kọrin orò máa sọ̀kò mọ́ mo ní kí ló dé ibo lóró tí ń sọ̀kò wọ́n ní nǹkan kan ló mọ̀ bá gíláàsì ọkọ̀ bàálù ìkànnù àwọn ọkọ̀ bàálù ààrẹ tí igbákejì wọn gbé lọ sí USA tí wọ́n sì ní àwọn ó gbàbẹ̀dẹ̀ Commonwealth ní UK láti rèé ṣàṣojú ààrẹ ń bẹ̀ náà bá dé ìdí aeroplane àbí ìdí jẹ́ẹ̀tì private jet ni o wọ́n bá débẹ̀ wọ́n bá rí i pé wíṣkì yẹn ti fọ́ tá ń sọ̀kò sóró ni àti ìmọ̀ o under my foot náà wá ní ṣé àwọn kan wà lẹ́yìn Shettima ni àwọn wo ní ilé Shettima kiri wọ́n ní aṣàdùpẹ́ tí ì ṣe ibi tí bàálù ti ń fò lọ ní nǹkan ti fọ́ wọ́n ní foreign object àwọn náà fẹnu ara wọn sọ ṣùgbọ́n pò wá ní èlò náà ń ta windscreen gan èlò ló bá dé ọlọ́run kò yọ tí ì ṣe pé bàálù yẹn ń fò tó bá ń fò tàtẹ́gùn bá rọ́ wọlé ṣé bàálù ò ní já ó dá gbogbo kúlẹ̀kúlẹ̀ rẹ̀ àti pé bí ò ṣe lè lọ sí Commonwealth mọ́ láti rí ṣaṣojú ààrẹ táàrẹ gbé àwọn míì dìde mínísítà kan làárẹ gbé dìde àti tí wọ́n ń sọ bó ṣe ń lọ ní Commonwealth ṣe mọ̀ pé à ń retí wípé King Charles wọ́n lọ sí Australia láìpẹ́ yìí níbi tí wọ́n ti fẹ́ sọ̀kòlù wọn wípé ó kì í ṣe president àwọn ní Australia tí wọ́n tẹnu àbùkù lu King Charles of UK òun náà ló gbapò ya rẹ̀ ìyẹn Queen Elizabeth wọ́n ti wá ní ọ̀rọ̀ tó ń retí lẹ́nu King ò jáde o nípa ìmúnilẹ́rúsìn àwọn ilẹ̀ adúláwọ̀ ó dá gbogbo ẹ̀ náà láàjọ ṣàtúntò lórí rẹ̀ inú àkójọpọ̀ ròyìn lónìí bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn míì eléyìí ní agbára o láti gbọ́ tán níṣẹ́ ti ṣetán tẹ́ fẹ́ Islamize Nàìjíríà ní ìjà ńlá bẹ́ẹ̀lẹ̀ nílé ìgbìmọ̀ asòfin kékeré House of Rep lórí ìkànnì àwọn Haúsá tó gbé bíìlì kan tó gbé dìde lórí ọ̀rọ̀ Sharia ó ní àwọn fẹ́ kan fi Sharia pààtì kan Sharia kó wọnú òfin Nàìjíríà pé òfin táwọn fi ń gáìdì ara àwọn rí pé religion kì í ṣe ẹ̀sìn fáwọn ó ti di way of life àwọn aṣòfin míì bá dìde wípé kí ló dé ní secular nation tí í ṣe religious nation ń tà ń sọ ó ti ń kanlẹ̀kùn wọn ẹ bá kìlọ̀ fún yín gbogbo bàtà ó dá gbẹ̀yìn débẹ̀ nínú ìròyìn lónìí á sì gba táìmù lórí eléyìí ẹjọ́ ẹ̀rì ra dátà wo ẹ̀yin tẹ́ wà Nàìjíríà o torí ọ̀rọ̀ eléyìí bá ojú ó bá ẹ mú lórí ọ̀rọ̀ ẹ̀sìn àti sọ tipẹ́ wípé yóò fa wàhálà ó ti wá ń diran tó sàn náà lọ́rùn báyìí
nínú àkórí ìròyìn mi látún ti gbọ́ tí minister of finance ìyẹn Mr. Wálé Ẹdùn tí wọ́n sọ wípé gbogbo ọ̀rọ̀ tí IMF ń sọ fáwọn àti World Bank pé gbogbo ẹ̀kọ́ làwọn ń gbọ́ o pé àwọn ọmọ Nàìjíríà kan àwọn ń gbọ́ pàápàá jùlọ bọ́ ìtàn máa ń pè ní Ọ̀gbẹ́ni Bobby yẹn pé ó máa ń sọ fún àwọn èèyàn ní diaspora wípé àwọn IMF àti World Bank àwọn náà ń pàṣẹ fún ìjọba Nàìjíríà ó ní kò jọ Ọ̀gbẹ́ni Bobby sọ fún àwọn èèyàn rẹ̀ padà pé mo rán sí wọn lèmi náà bá yà gbé ìròyìn pé ó dà o wọ́n sọ ti Minister of Finance tí wọ́n mẹ́nu lé níbi ìpàdé kan tí wọ́n ṣe láìpẹ́ yìí ní orílẹ̀-èdè Amẹ́ríkà níbi tí wọ́n rìnrìn àjò lọ láìpẹ́ yìí ìrìn àjò ráńpẹ́ ni láti rèé bá àwa táwa ń diaspora sọ̀rọ̀ àwọn ti ẹ̀ka USA lọ́hùn wípé àwọn rọ́wọ́ yìí ó wípé ìgbésẹ̀ táwọn gbé lórí ọ̀rọ̀ $500 million bond dollarized naira bond tí gọ́ọ̀mẹ̀ntì gbé ta láìpẹ́ yìí pé àwọn soríire láti díẹ̀ gan ni o pé ó yanjú pé ó ju táwọn lérò lọ wípé tẹ́ ẹ bá sì wò dáadáa kàn sóòótọ́ fún yín wọ́n ní IMF wọ́n dídí sọ fáwọn wípé káwọn mọ̀ gbé ìgbésẹ̀ yẹn náà wá gbé pé náà wá nìkan wá ṣe testimony àwọn wá ṣe testimony bí ìgbà tó yí náà ti di member choosing pé àwọn wá ṣe testimony fún yín ni o wípé ẹ má fọ̀ ẹ má jẹ́ kéèyàn kankan confuse yín pé ọrọ̀ ajé Nàìjíríà ó múnádóko gan ni pé àti wípé àwọn ò kí ń ṣe bọ̀ìbọ̀ì àwọn ò kí ń ṣe gbẹ̀wù dání pé ìjọba Tinubu ò ń ṣe ìjọba tí èèyàn kankan láti ìlú òyìnbó tàbí àjọ kan bì kan tó lè mọ fọwọ́ tì gbọ̀ngbọ̀n àbí kó mọ̀ tì ṣiṣẹ́ pé báyìí ni kó ṣe ṣe kó náà sì ní báyìí ni kan ṣe ṣe. níwà ẹ̀ nínú yẹn náà láti wá mẹ́nu bà ìròyìn kan tó ń jà káàkiri torí mo tún rí kinní ẹ̀ náà tán láwọn ọlọ́pàá pé ṣùgbọ́n mi ò tí ì kọ̀ǹfàmù ẹ̀ bóyá àwọn ọlọ́pàá pín ni o tán sọ wípé tẹ́ ẹ bá rí àwọn ọmọdé kan tán gbé plákáàdì dání tán sọ wípé ẹjọ́ ẹ ràn wọ́n lọ́wọ́ àwọn òmọlé àwọn sọnù pé kẹ́ ẹ mọ́ra ẹ̀pù wọn ẹ̀pù ti ṣòro ẹ̀pù ṣùgbọ́n ẹjọ́ wọ́n ní bá a bá dijú kí ẹni bí kọjá ẹni rí ó kọjá pẹ̀lú ẹ o àwọn ọmọ mi ìtàn jí gbé wọ́n nílò ìrànlọ́wọ́ o ẹ̀yin lẹ́fọgbọ́n sí i bẹ́ẹ̀ ṣe máa ràn yàn lọ́wọ́ o mo ní kí n fi eléyìí ṣe àfikún ni ká tó wọnú abala tí yóò mọ̀ kàn lọ lajú yín kẹ́ ẹ tó ràn àti fún yàn lówó gan-an fún aláìní lówó àtàwọn alágbe ó ṣòro ní ìsìn yóò bá ẹ̀mí inú rẹ̀ sọ̀rọ̀ kó tó ṣoore ni ṣùgbọ́n lọ́rọ̀ kan wọ́n ní wọ́n fi ń harvest nǹkan ẹ̀yà ara pé wọ́n ní wọ́n ti ń harvest nǹkan ẹ̀yà ara ní Nàìjíríà gan báyìí ṣùgbọ́n wọn ò tí ì fẹ́ sọ̀rọ̀ lórí ìròyìn yẹn ìbí náà fẹ́ confirm ẹ̀ dáadáa ẹ sì mọ̀ pé tán bá gbérú ìròyìn báyìí gbogbo àná la tètè mọ́ sọ pé rọ́ọ̀dìjàre ẹ mọ́tàn lóhùn o ọ̀rọ̀ Nàìjíríà ti di ọ̀rọ̀ pé kó mọ̀mọ́ fojú fo ìròyìn mọ́ nísìnyí o àìmọye ìròyìn náà tó jẹ́ sáà ti confirm ẹ̀ tí mo fẹ́ sọnù àwa náà fẹ́ ṣiṣẹ́ ìwádìí wa lórí a fẹ́ confirm àwọn kan ti tọwọ́ bọ̀wé àwọn olórí kinní kan ní Nàìjíríà wọ́n ní kán mọ́ harvest látìgbà tí Bill Gates ọ̀rọ̀ Bill Gates lóòótọ́ ejò rẹ̀ máa ń lọ́wọ́ nú ní gbogbo ibi tí bá ń lọ ṣùgbọ́n ẹ jẹ́ a ṣiṣẹ́ ìwádìí wa àti wípé lórí ọ̀rọ̀ wípé èèyàn ń ṣe ọ̀rọ̀ ti ara ẹran èèyàn n ò fẹ́ fòyìnbó pè tí olóyìnbó ń pè ní organ àwọn nǹkan kan wà tó jẹ́ wípé nílùú òyìnbó ń bí náà torí èmi sì fẹ́ believe pé bóyá tó ṣẹlẹ̀ Nàìjíríà ní ẹjọ́ kàn gbà mí ní 1 minute kí n fi sọ̀rọ̀ yìí torí nígbà tí wọ́n bá ní wọ́n ń fẹ̀sùn kan àwọn kan wípé wọ́n harvest organ ìyẹn burú jáì ní Nàìjíríà tọ́nà ń pa àwọn èèyàn ṣeré òkú sì pọ̀ nǹkan láabi tí ń ṣẹlẹ̀ Nàìjíríà ti pẹ́ tó bá tún wá mélé ìmọ̀ ṣùgbọ́n nǹkan kan tẹ̀mí fẹ́ làwọn èèyàn lọ́yẹ̀ sí lórí ni wípé nílùú òyìnbó tá a wà yìí mo mọ̀ pé wọn kì í ṣe Nàìjíríà nǹkan kan tán mọ̀ Nàìjíríà tí mo mọ̀ pé Nàìjíríà nìkan máa ń ṣe ni pé tán bá fẹ́ donate ẹ̀jẹ̀ wọ́n lè bí ọ́ pé voluntarily ṣùgbọ́n ní ti ẹ̀yà ara wọ́n ṣe ń lo òyìnbó wọn ní kó o tètè kú ìyẹn ò míì pé kó o tètè kú pé ṣé o donate ẹ̀yà ara rẹ fẹ́ni tó nílò ẹ̀ bóyá àwọn kan tó wà nù pọ̀jù kíndìnrín nǹkan tó jẹ́ pé wọ́n ti fi wọ́n sórí list ẹ bá mọ̀ wípé oríṣiríṣi àdúrà làwọn èèyàn ń gbà ṣé àwọn àmọ́ ní àwọn tó fi sórí list nísìnyí tí kíndìnrín wọn ò dá mọ́ tán ti dájọ́ fún pé ó dá àfihàn sórí list tán ń wá kíndìnrín fún wọn ọ̀tọ̀ ni àwọn tí wọ́n máa ní kán wá donate fún wọn ọ̀tọ̀ ni àwọn tán ń dúró dè pé bóyá tán bá kú wọn á lo kíndìnrín wọn tó bá bá mu tí àwọn yẹn wà àwọn ìbàdúrà kí àwọn èèyàn kú ni irọ́ voluntarily ni pé tí nǹkan bá ṣe ọ́ o tàbí tí èèyàn bá ṣe àárẹ̀ tó sì ti rí i pé ó ń jọ bẹ́ẹ̀ ni pé tàbí ẹlòmíì gan mọ̀ fẹ́ lọ
ní Sweden wọ́n fàyè gbọ̀n bẹ́ẹ̀ mo sì gbọ́ pé tó bá ti fẹ́ lọ ó ní ibi tó lọ ó ní pé ó fẹ́ lọ o so ó gbà wọ́n láàyè kan yọ àwọn kinní yẹn lára ẹ̀ kan lò fẹ́ lò míì tó bá jẹ́ yẹn ni voluntarily yẹn ń ṣe pé wọ́n fi ipá mú yàn ṣùgbọ́n tó bá ti wá jẹ́ wípé wọ́n ń pa àwọn èèyàn kiri àwa náà ó ṣiṣẹ́ ìwádìí wa àti ìmọ̀ ń pẹ́ mi ò tí ì mọ̀ ń pa ẹ̀ á ṣiṣẹ́ ìwádìí wa lórí ẹ̀ ṣùgbọ́n n ò sọ pé kò rí bẹ́ẹ̀ n ò sì sọ pé ó rí bẹ́ẹ̀ wọ ẹja dúró láàrin méjì náà ká confirm ẹ̀. ó dá o ní pápápá ẹja wọ inú abala sáná wọlé lọ eléyìí tá àkọ́kọ́ mọ́ mú ẹnu bá ń bẹ̀ ó ní ti eléyìí tá mọ́ mẹ́nu bá ń bẹ̀ ó ní ti ọkọ̀ helicopter tó já lánàá o update wà lórí rẹ̀ o torí èèyàn mẹ́ta la gbé lánàá mo kọ́kọ́ fẹ́ fi sí abala confirm ẹ̀ ní ṣùgbọ́n a ti kọ́kọ́ gbé ìròyìn náà eléyìí kì í ṣe confam ó dájú ó ṣẹlẹ̀ ṣùgbọ́n èèyàn mẹ́ta ló kú lánàá nínú èèyàn mẹ́jọ tán ní helicopter ìgbé ní Port Harcourt ní Rivers State ṣùgbọ́n wọ́n ní báyìí wọ́n ti kó àwọn surveillance lọ àwọn helicopter míì náà láti lọ wá àwọn èèyàn wọ́n wá sọ wípé ó ń jọ bí ẹni pé wọ́n wá ń sọ ní ìsìn wọ́n fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn èèyàn mẹ́jẹ̀ẹ̀jọ náà kú nínú ìṣẹ̀lẹ̀ yìí o torí èmi náà ti ń wò pé bó lè èèyàn mẹ́jọ ó ṣe wà nínú kinní tí èèyàn mẹ́ta sì kú ṣùgbọ́n nígbà tá a rí helicopter yẹn a rí pé kì í ṣe pé bó ṣe crash pé bó yóò gbaná kò gbaná scraps ẹ̀ wà ń bẹ̀ lódìdí gan-an ni tó yẹ pé àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ ló kàn já lára rẹ̀ ṣùgbọ́n tó wá pa àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn láìṣe kó gbaná àbúṣe yẹn la fẹ́ mọ̀ bẹ́ẹ̀ sì ni accident helicopter ìjàmbá rẹ̀ kì í ṣe kékeré o nítorí kíní tí mo tiẹ̀ ń fẹ́ lórí rẹ̀ gan ìjàmbá ńlá ni mi ò mọ̀dí tán ṣe lè ṣe helicopter láì ní abẹ́fẹ́lẹ́ lórí nǹkan burúkú ni ó fẹ́ bọ́lẹ̀ nú ẹ̀ náà báyìí atẹ́gùn rẹ̀ lè gbé ọ lè fa ọ padà mi helicopter irọ́ private jet ó sì wù mí báwọn. bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn sánáwọlé mi lábala sánáwọlé láti gbọ́ wọn ní àwọn agbófinró ti lọ bọ́ọ̀sì bọ́ǹkà níbi tí wọ́n ti ń ṣe bọ́ǹkì epo ní Rivers State tó ti ń jí epo wà mú ní báyìí náà ṣe máa ń ṣe mo rí fọ́nrán yẹn báyìí mo ní ó dáa mo ní wọ́n wàá fi hàn ẹ̀yìn tèmi ẹ bá ń sá sílé agbára kí n tètè fi hàn yín nínú ìròyìn sánáwọlé tòní pápápá àròjọ mùsùlùkù ẹ bá ń sá sí nílé agbára kájọ mójú wa débẹ̀. ó náà lè ń wo ẹ̀yìn tiwa ní Rivers State lélẹ́yìí wọ́n ń pe àdúgbò yìí ní Bọ̀ọ̀ní sí Elimi wọ́n ní ibẹ̀ ni wọ́n gbé àwọn páìpù epo gbà tó sì jẹ́ wípé àárín igbó ni iṣẹ́ yìí náà ti rí kì í sáàárín ìlú ṣùgbọ́n wọ́n níbẹ̀ ni ó kọjá náà lẹ́kọ̀ọ́ ní àwọn ibìkan Kòròdú tó yẹ pé inú igbó ni gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti ń lọ ń wálẹ̀ tẹ́ fẹ́ ralẹ̀ ńgbà náà gbogbo ẹ̀ làmọ́ wò ńgbà náà ibẹ̀ ni wọ́n ti mú àwọn méje kan tí wọ́n ní wọ́n ń ṣe bọ́ńkìrì bẹ́ẹ̀ o wọ́n rè dá páìpù NNPC lù wọ́n sì ń gbabẹ̀ wọ́n mú tírélà wọ́n mú di tírélà wọ́bẹ̀ wọ́n sì rè ń kó epo. Pipeline that flows from here down to Bori. That's the illegal tap point that was used to siphon crude into the trucks that were caught in this facility here. So there was a connection here through this bush path into that facility you're seeing there. That's where we intercepted 2 trucks that were illegally loading. àwọn olùṣọ́ àgùntàn wọ́n ń ṣọ́ ẹran wọn ìmọ́lẹ̀ yìí wọn ká wọ́n ní àwọn tí wọ́n fi ṣọ́ àwọn pipeline yìí wọ́n náà gbé helicopter àwọn o tí wọ́n sì lo drone tí wọ́n fi ṣe surveillance tí wọ́n fi rí ibì kan tán ti wá yẹ̀pẹ̀ pé ibi ìfẹ́ jọ line tí pipe gbà náà bá rí bẹ̀ náà bá ka wọ́n mọ́bẹ̀. We were caught by the surveillance team of the pipeline infrastructure that there was an illicit activities going on around and inside the premises of Eagle Company. Before we got to this place, we saw Nigerian Army. Already they have arrested the 2 trucks loading the crude oil from this point to the company. Then immediately we got here, they handed over the 7 suspects being arrested doing the illicit activities inside the company to us. Being our core mandate, we have to take charge through command to national headquarters for further investigation. iléeṣẹ́ kan tó ń ṣe agbódegbà fún iṣẹ́ láabi òun ló wà lágbègbè ibẹ̀ tí wọ́n láwọn ń ṣe logistic inú gbóná rè múlẹ̀ sí àwa máa fi ọ̀kan tán dàlú sára ògiri tí ó tó gba páìpù kékeré tí wọ́n mú láti ara páìpù ńlá tán mú wọ bíi tí wọ́n sì tún dá iyẹ̀pẹ̀ bò ń bíi kán mọ́ bá rí. A certain crop of persons did not only think of sabotaging government assets, but you can see how organized and strategic the sabotage actually was. They got this line with an IC and then ran it into
an organized system, a company, a logistics company, where you would assume legitimate business is ongoing. So you can see the level at which these guys think. If you don't understand the antics and ethics of surveillance, then trust me, this will be going on for years and you wouldn't know. Pipeline, there's a penalty for it. We are sending a clear message to everyone. Stay clear from the pipeline. With the arrest of these 7 persons, the message we are sending out there is anybody that does any infraction or does anything to the pipeline we are protecting is going to face the full wrath of the law. The era of pipeline vandalism is gone and gone forever. Our target is 100% terminal receipt. If we inject 100, we want to get 100. Bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn sáráwọlé mi láti gbọ́ wọ́n ní iléeṣẹ́ ológun Nàìjíríà wọ́n ní ọwọ́ àwọn ti ba bàbá àṣàlẹ̀ tó dá ẹgbẹ́ ọmọ ogun Biafra lẹ̀. Wọ́n ní terrorist ní ẹgbẹ́ Biafra o àti pé ìjà ńlá làwọn máa gbé kojú wọn mú ní wọ́n ti sọ Biafra di terrorist. Ó dá wọ́n ní apá Imo State ní ẹni tí wọ́n mú tí wọ́n ti rè mú tọ́wọ́ ti bá. Wọ́n ní ṣùgbọ́n àwọn ọmọ Igbo kan, àwọn ọmọ Igbo àti àwọn ọmọ Imo wọ́n ní wọ́n ti jáde síta ọ̀tán sọ pé ń tẹ́ mú àsìmú ní o, wọ́n ní ẹ̀sìn èèyàn mú ní o, wọ́n lẹ́tẹ́ mú yẹn wọ́n ní kì í ṣe ara wọn mọ̀ ní ó dá àwọn náà lè sọ. Wọ́n ní gómìnà wọn pé ẹni kwanta pẹ̀lú gómìnà wọn ni pé gómìnà ló fẹ́ kó bá. Mo ní ó mọ̀ gaba yìí o, gómìnà ló tún kó bá odidi èèyàn aráàlú. Ṣùgbọ́n àwa gbọ́ ni àwa ò gbà, wọ́n fẹ̀sùn kan gómìnà ní o nítorí tí ojú èèyàn ò bá tó kéèyàn mọ́ sọ. Ṣùgbọ́n wọ́n ní ohun tó fi hàn gbangba ni pé ìjọba Nàìjíríà wọ́n ní wọ́n ti rí Biafra gẹ́gẹ́ bí terrorist group, ṣùgbọ́n wọ́n kọ̀ láti rí àwọn Fúlàní X-Men tó ń pààyàn kiri gẹ́gẹ́ bí terrorist group. Wá rí pé nǹkan kan tó tiẹ̀ wáyé mi lẹ́nu ọjọ́ mẹ́ta ni pé tó bá ń dárúkọ wípé ibi tí wàhálà wà ní Nàìjíríà, ibi tí insecurity pọ̀ sí, wọ́n ì dárúkọ ilẹ̀ Yorùbá, adúpẹ́. Ṣùgbọ́n só túmọ̀ sí wípé ara tó fi ń rẹwà jẹ nìyẹn o, só túmọ̀ sí wípé wọn pààyàn ńlẹ̀ Yorùbá ni. Tó ló ń jọ bí ẹni pé wọ́n fi ń bo àwọn Fúlàní X-Men yẹn ni, wọ́n fi ń bò wọ́n. Wọ́n mọ̀ kí ló dé tàn tí declare àwọn ará bíi náà gẹ́gẹ́ bí terrorist pẹ̀lú iṣẹ́ burúkú tó ń ṣe. Ìjọba sì mọ̀, àwọn ológun náà mọ̀, ṣùgbọ́n wọ́n ti sáré declare Biafra pé terrorist. Ibi tó dẹ̀fẹ̀ sún Yorùbá nation náà dé nìyẹn tẹ́lẹ̀ nígbà tí Yakubu tẹ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ń Ìbàdàn. Ọpẹ́lọpẹ́ pé àwọn bàbá wa kọ̀ọ̀kan náà, àwọn ọ̀mọ̀wé tán respect wọ́n fẹnu sí. Ìyẹn náà ṣe ń wò pé irọ́ ẹjẹ́ aṣọ́ra o. Ó dá o nínú ìròyìn sánáwọlé láàpẹ̀lẹ̀ náà sí o, ibẹ̀ láti gbọ́ wọ́n ní àwọn coalition fún democracy, àwọn àjọ kan tó ń ṣe agbẹnusọ fún democracy àti justice ní Nàìjíríà, wọ́n ní wọ́n ti láwọn fọwọ́ sí, àwọn sì tún ti gbogbo ẹsẹ̀ bọ́ pẹ̀lú ìgbẹ́jọ́ táwọn ìjọba ìpínlẹ̀ kan tí wọ́n gbé lòdì sí àjọ EFCC. Wọ́n ní ikú àwọn àjọ kú o, àwẹ̀ àwọn àjọ gbà. Wọ́n ní ìgbà ẹ̀kẹ́ tí fọwọ́ ti lé ti ìgbà láàmù tó ń fọwọ́ ti ògiri. Wọ́n ní òun ni àwọn wà lẹ́yìn wọn bíi kéo. Wọ́n ní mímì kan ò lè mi àwọn. Wọ́n ní ẹ ń bá mi kùkùté ara rẹ̀ ní omi. Wọ́n láwọn ò jọ sí ẹjọ́ ìní. Wọ́n ní àwọn gbọ́ pé àwọn state mẹ́ta kan wọ́n ti jáwọ́ ń bẹ̀. Bẹ́ẹ̀ náà ni Benue state náà ó suspend the Attorney General rẹ̀. Wọ́n níyẹn ò ní dí àwọn lọ́wọ́. Wọ́n ní nítorí wípé good cause làwọn ìpínlẹ̀ tó gbé ẹjọ́ lòdì sí EFCC. Wọ́n ní good cause náà ń jà fún. Ó dá ibà ń tẹ fọ́nrán ẹ̀ sí ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu wọn ká tó wá mọ̀ wọnú abala tí ó mọ̀ kàn lọ. Abala ẹ̀yin olólùfẹ́ wa náà ni o, abala comment section. Ẹja sáré jọ gbọ́rọ̀ lẹ́nu wọn náà, a wà lọ tààràtàrà sí abala ẹ̀yin olólùfẹ́ wa. Àyá tá a bá ti parí ìròyìn ilé ìkóyà transport àwọn olólùfẹ́ wa, a pàdé ìwájú, ṣùgbọ́n ẹja kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu àwọn coalition iná. The 1999 Constitution of the Federal Republic of Nigeria, as amended, may not be a perfect document, as has been variously analyzed by many legal pundits and activists, including those of us on this table. But for now, it remains Nigeria's political legal tender, binding on all Nigerian residents and citizens, political actors, and even the government. And until that constitution is amended through due process as stipulated by the same constitution, we must abide by its instant provisions to the letter. It is in this regard that we are intervening on the side of justice in order to save our democracy from a pending constitutional anarchy as currently being canvassed
by the federal government through the Office of the Attorney General of the Federation. The Federal Republic of Nigeria Constitution, as amended, of 1999 as amended, is the supreme document, is our political legal tender, which we must follow. And if we have an opportunity now to review the establishment of EFCC, NFIU, and ICPC, I think it's a clear opportunity for us to take advantage of that, and all of us should work towards it. Ó dá o àníríì jù báyìí lọ nínú abala sánáwọlé borúkọ rẹ̀ ṣe lọ náà ni àti sáré fi sánáwọlé ó àwọn oníkẹ́ rẹ́rìn lónìí kí n sáná sójú rí ó dá ẹ̀wọ̀n bínú àmọ́ rẹ́rìn lọ́la àmọ́ ṣe cheese mo ráwọn ìyá wa náà nínú comment section tí mo ní kàn ṣe cheese láwọn náà ṣe cheese yóò dáa fún gbogbo wa ìdùnnú ní ọmọ bá dé fún wa torí ibà dẹ́rìn pòṣónú ibà àdùnnú èmi náà ni wọn ò ní fẹ́ lómi ìsíá lórí ìkànnì yìí ọlọ́run ló dálẹ̀ ẹgbẹ́ tọ́lọ́run sì dálẹ̀ èèyàn kan ò lè túká. pàtùkì káàbọ̀ sínú abala comment section lónìí o alákọ̀ọ́kọ́ tá a kọ́kọ́ mọ́ gbéyẹ̀wò at Ọbalolúwafẹ́mi Kings wọ́n ní alàgbà Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ takuntakun fún orílẹ̀-èdè wa tuntun o orílẹ̀-èdè Yorùbá o gbogbo àwọn ojúlówó ọmọ Yorùbá ń gbádùn àwọn ètò lóríṣiríṣi àwọn ọ̀run the heavens adé gbogbo iṣẹ́ yín ládé ògo ní orúkọ Jésù Olúwa wa àmì o mo sàmì mo jó tán àdúrà mi wọ́n ní alàgbà Ọ̀gbẹ́ni Bobby àròdán ní o that old Yorùbá treachery errand sending àwọn eléyìí gbé ìwò wọ́n ní tàbí a tún máa ń pè ní àròdẹ ní sáà wọ́n ń béèrè wípé sáà máa ń pè ní àròdẹ mọ̀mọ́ dé mi lóhùn bẹ́ẹ̀ bá ń ṣe yẹ̀yẹ́ kì í mọ̀ pé yẹ̀yẹ́ ni mo ń ṣe mo ṣe rí mọ́ mi kan Ẹ̀gbá ni wọ́n gbé ọmọ wo ni hàn ṣùgbọ́n Ẹ̀gbá náà gbé láti kékeré dàgbà tán bá ti wá dé wọn á ní kí n lọ gba àròdàn wá ṣùgbọ́n bẹ́ẹ̀ mi bá débẹ̀ láì tí ìgbéde atáyòyò mọ̀mọ́ táyòyò kékeré wọ́n ní àlódẹ wọ́n ní pa àyò tẹ́wá mọ́ mi ní pa àyò tẹ́wá ìwo ni mọ̀mọ́ fi sọ nígbà náà pé mọ́ mi rẹ́ ní pa àyò tán wọ́n ní pa àyò tán wá ẹ wọ́n dà ń lóhùn àròdàn ni o. Kọ́mẹ́ǹtì tí ó mọ fọ́lọ́ rẹ̀ ó ní at Susan Awoleke wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọgbọ́n náà kọ sí ọgbọ́n Bobby ó lọ náà you too much you so funny God bless you amen God bless you too yàwá Susan Awoleke at moro mú bọ̀ bí mo jẹ́ ń jó kiri mi ò jó lásán ìyá mi dáadáa at moro adébọ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi ẹ bá ti rí tán èèyàn kan kọ Ọ̀gbẹ́ni Bobby mi nìkan ni mo rí tán wọ́n kọ tán máa fi mi wọ́n máa personalize Ọ̀gbẹ́ni Bobby ni yóò dá fún ìyá mi dáadáa o wọ́n ní I say your charisma is top notch kò sí àrùn bẹ́ẹ̀ o kí ni mo lọ ń ṣe top notch náà fẹ́ máa ṣe gbé àwọn top notch wọ́n ní inú yín tó ń dùn nígbà gbogbo ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní ráàyè wọ ibẹ̀ àṣẹ Èdùmàrè mo gbé tó àdúrà mi much love for you màámi tó gbàsky mo rò mú bọ̀ bí mo ṣe ń jó kiri mi ò jó lásán. At Maggie Fued wọ́n ní ó Bobby ṣèjàre wọ́n ṣọ́tìn Ọ̀gbẹ́ni wọ́n ní obìnrin tí ò rí kápẹ́ńtà tàbí àgbẹ̀ tó wù ú fẹ́ ó kù tiẹ̀ o Bobby prices epo ní àyíká Nàìjíríà jọ mí lójú o why tí àwọn NNPC ò lè spade work kí ó fo ìbò sí kí ó lọ máa gbé epo dípò ọ̀nà jíjìn àwa economically bankrupt nǹkan wà lẹ́yìn àwọn àpà olórí tí à ń brandi fúnra wa o Ọlọ́run kò ní jẹ́ kí wọ́n ta gbogbo wa tàbí kí wọ́n fi wá yá owó wọ́n ti fi Nàìjíríà yáwó tán àṣẹ o Ọ̀gbẹ́ni Bobby you present your news uniquely God continues to uphold you o àmì o ẹ ṣeun Maggie Fued ẹ ṣe o. At More Adéyẹmọ èmi náà More wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àròdán ni wọ́n máa ń pè kì í ṣe àròdẹ o mo ti ṣàlàyé àròdẹ kì í já sí àwọn kinní mi. wọ́n ní tí a bá ń yọ àwọn màmá wa lẹ́nu nígbà tá a wà ní kékeré náà kan o wọ́n á ní ká lọ gba àròdán wá nílé kejì ẹni tí wọ́n rán wa sí á dá wa dúró sí ọ̀dọ̀ rẹ̀ àmọ́ pẹ́ ń bẹ̀
á sùn bẹ́ẹ̀ gan gbà mí wọ́n máa fún wa àròdàn o àbó ti gba àròdàn ni àyọ̀dẹ́ lèmi wọ́n pè mí àti mo wà kékeré mo gbèdé tó bẹ́ẹ̀ abẹ́wò àdísẹ́ ọlọ́run art mo dúpẹ́ adégbòye wọ́n ní tí ìjọba Tinubu bá lè dá ilé ìgbìmọ̀ asòfin tó bá lè dá ilé ìgbìmọ̀ asòfin méjèèjì papọ̀ di ẹyọ kan ìbàdàn púpọ̀ o á dín ìnáwó ìjọba kù dáadáa à ń gbá ètò yín à ń gbádùn ètò yín náà fẹ́ kọ́ ó ń dùn mọ́ wa púpọ̀ ọlọ́run á tún agbára yín ṣe àmì o ẹ kú iṣẹ́ ọpọlọ àwàdà ibẹ̀ gan-an ni mò ń gbádùn púpọ̀ ó dàárọ̀ o láti North Carolina USA ṣẹ̀rí ẹ̀yin ti USA mi gan mọ́ gbádùn yín lọ́tọ̀ọ̀tọ̀ ọlọ́run ọba àwọn náà pọ̀ jù lórí bíi mo wo YouTube lọ́jọ́ sí wọ́n ní US ti wọ kí tiẹ̀ ní wọ́n tún wò wọ́n ti gbàgbé ṣùgbọ́n àná pọ̀ jù lẹ́yìn náà ló kan UK lẹ́yìn náà ló kan Nàìjíríà wọn ò mọ̀ pọ̀ ń wò wá Nàìjíríà tó báyìí o God bless you o ọlọ́run ó mọ̀ bá ń gbọ́wọ́ yín sókè pátápátá o. bẹ́ẹ̀ náà ni àtsárà ọlágbájú wọn ní Ọ̀gbẹ́ni Bobby ẹ jọ̀wọ́ ọ̀rọ̀ tí à ń gbọ́ lórí bàbá wa Igboho sà ti Tinubu ọmọ Nnewi tí ó gbógun ti ilẹ̀ Yorùbá gbogbo ẹni tí ó jẹ́ tí ó mu tí ó sì ń ṣe ibi sí Yorùbá gbogbo ẹni tó jẹ tó mu náà sọ tó sì ń ṣe ibi sí ilẹ̀ Yorùbá wọ́n ní àwọn alálẹ̀ yóò gba agbára lọ́wọ́ wọn àṣẹ Ìdùmarè Yorùbá yóò borí wọn bẹ́ẹ̀ ni á borí dandan ni kò sí bó ti wù kó lè tó ó ń sọmọ olókùú bẹ́ẹ̀ ni àwa yóò borí ìṣòro á borí ìṣòro wa Tinubu ọmọ Nnewi mi wọ́n bí ẹ tún ti gbọ́ yẹn o tí kò bá ti lo ọdún mẹ́jọ rẹ̀ kò ní í sinmi ìka ní n ò lè ka ilé ìtẹ́ ẹ̀kọ́ èmi ò rí mọ̀ sí òun ò mọ̀ sí ilé ìtẹ́ ẹ̀kọ́ yìí o ẹran kí náà jẹ ẹran ẹkùn ẹran líle ni. Àṣọlá Ọdúnmọ́sù wọn ní òótọ́ ọ̀rọ̀ ni Aláàfin sọ o Yorùbá ẹ ronú o ẹ pa ọ̀rọ̀ ẹ̀sìn tì ká sowọ́pọ̀ láti gba òmìnira fún Yorùbá nation kọ́lọ̀ ń jẹ́ kán gbọ́ wọ́n ti fi jihadi wọ́n ti fi fọ́ orí wọn wọ́n ti fẹ̀sìn bẹ́ẹ̀ náà làwọn kìrìsìtẹ́nì náà wọ́n ti fi ẹ̀sìn fọ́ wọn lójú. àti ìyàwó Dorcas Jalo wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby she wants to be a young wife ìyàwó kékeré if she is virgin Tinubu go enjoy her well well o she will born Fulani pikin for him mixed race àbí ó dàbí nùnú wọ́n bá sì rí bí àfin tí wọ́n bá wọn nù ṣùgbọ́n ìyàwó kan tán náà gbọ́ fọ́nrán yẹn torí mi ò play gbogbo fọ́nrán yẹn tán ẹni tó ju fọ́nrán yẹn gangan tó sọ fún wa ń bẹ̀ níta Hausa ni wípé ó lóun like kó ń fẹ́ Tinubu òun ò ní mind ṣùgbọ́n ó dà pé mi ò lo kinní yẹn tán ṣùgbọ́n ìyàwó tó bá wa ṣe translation wọ́n náà gba Hausa ilẹ̀ Hausa làwọn ń gbé wọ́n ní tó sọ ń bẹ̀ wọ́n lòun ní láàrin àwọn olórí wọ́n ní ta ló nífẹ̀ẹ́ wá lòun nífẹ̀ẹ́ Tinubu wọ́n láwọn ò gbọ́ bí tó ti sọ pé òun máa fẹ́ ṣùgbọ́n full video wọ́n ló sọ ń bẹ̀ pé òun máa fẹ́ ká ní mo mọ̀ ní kí n ti lò tán lánàá ṣùgbọ́n wọn ò tún fẹ́ mọ̀ ṣe atótónu rẹ̀ ẹ rí bó nǹkan ṣe ń lọ tíkọ́tíkọ́ níwájú kámẹ́rà ó ti yóò fẹ́ ààrẹ Tinubu owó ní wá bẹ́ẹ̀ náà ni Fọláṣadé Táíwò wọ́n ní gbégi lódò ní mọ́tò náà ń jẹ́ sàbẹ́ẹ̀ ni ẹ ṣeun tẹ́ ẹ rán mi létí gbégi lódò ní àwọn mọ́tò tí wọ́n gbé igi gẹdú láyé àtijọ́ gbégi lódò ní ẹ̀yìn tẹ́ ẹ bá mọ̀ o. bẹ́ẹ̀ náà ni Modúpẹ́ Adégbóyè wọ́n ní calling gidi ni èyí o ìpè ìpanilẹ́rìn dánilárayá àfi àwàdà múni ẹni dùn múnú ẹni dùn lẹ́fẹ̀ẹ́ kọ múni ni mo rí ń bẹ̀ o mo ti bá yín pè já ìpè ńlá ni o kí Ọlọ́run túbọ̀ máa fún yín ní ọgbọ́n ìmọ̀ àti òye Yorùbá nation no going back ó dàárọ̀ o from new kíni NC USA yẹn náà North Carolina yes mo gbà from North Carolina United States of America ẹ ṣé o ìyá wa Elizabeth Adesina kọ́ yẹn tí n bá gbà tí n bá rántí hàn náà ní àtò gbá ìpè pásítọ̀ mu wá ní eléyìí gan jù pé lọ ó tẹ̀ lọ́rùn ibi tọ́lọ́ ń pè mí sí ní kọjá ààyè mi n ò sátọ̀rọ̀ kì í ṣe ibi tí n ti mọ̀ bẹ̀bẹ̀ tight kì í ṣe ibi tí n ti mọ̀ ní ẹ fún alówó irọ́ ìpè tó bá ti bá ká mọ̀ tọrọ owó yẹn àbí ká mọ̀ irọ́ èmi ò fẹ́ mi ò fẹ́ rú pé yẹn ìpè ká dùn yàn nú ká ìyún tẹ́ mi lọ́rùn kínú àwọn èèyàn dùn bí ju ká mọ̀ wá kíní lọ. Adédọ̀tun Abdulkareem wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun Ọ̀gbẹ́ni Bobby Ọlọ́run yóò máa fún yín ṣe àmì àṣẹ ẹ má ṣe dá bàbá àgbà àyà yìí lóhùn o ṣe bí bàbá yìí náà ló sọ gbogbo ohun tí bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ṣe sí ilẹ̀ Yorùbá di ti Nàìjíríà fún àpẹẹrẹ ń tiye Ìbàdàn àkọ́kọ́ irú rẹ̀ ní ilẹ̀ aláwọ̀ dúdú tí wọ́n bá ní àwọn kì í ṣe ara wa àwa náà
àwa náà kọ́ wọ́n àmọ́ kí wọ́n lọ rántí wípé ohun abáṣe lónìí ìtàn ni bó bá dọ̀la o àjíǹde sì ń bẹ lẹ́yìn ikú níwájú àṣẹ̀dá. Yorùbá nation no going back from Abdulkareem Adédọ̀tun Jimoh Àbújá yóò dáa fún yín bàbá wa o n ò ní wá yín tí mùsùlùmí gidi lẹ́yìn mo ń wo súra yín láti bí mùsùlùmí gidi ní inú ọ̀rọ̀ yín mo rí ìkìímọ̀ yín kí náà ń pè ní ìkìímọ̀ mo kàn mọ́ gbọ́ ni mo like ọ̀rọ̀ yẹn àbí kì í ṣe ìkìímọ̀ náà ni wọ́n pè dáríjì mi bí n bá sì pè. Ọláyínká Adésínà wọ́n ní ibà gbé wa débẹ̀ kú iṣẹ́ ìlú òyìnbó tí ó fún ìgbéra lẹ́mú ló ní kí ó sọ òyìnbó àbí ohun tó sọ náà ni ó túmọ̀ rẹ̀ kò kì í ṣe ẹjọ́ mínísítà Àbújá ìyẹn Wike gbogbo àwọn tí wọ́n kó wa sínú ìgbèkùn ní orúkọ Jésù ìgbèkùn ni wọ́n ò kù sí àṣẹ Èdùmàrè lórúkọ Jésù àmì o mo ní bẹ́ẹ̀ ni o kì í ṣẹjọ́ wọn o kì í ṣẹjọ́ wọn rárá wọ́n ti fi ìgbéraga kún. At Fọlákẹ́ with Heart Angels wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby a lè pẹ́ àti pẹ́ lóko ọjọ́ bí ẹni pa àti pẹ́ lóko náà fẹ́ kọ́ wọ́n ní èwo tún ni akọ́gẹ́dú ní oge lẹ́sẹ̀ orin bàbá wa Wàsíù ni gbọ́ orin yẹn rí ẹ̀rọ ìwà lórí YouTube akóyọyọ ní ọkọ̀ Ọlọ́run àwa máa rìn báyìí támúrégé rìn báyìí támúrégé rìn báyìí àwọn ọ̀tá wa ni ó mọ̀ támúrégé. At Bọ́láńlé Adùn wọ́n ní Bobby well done my darling brother Ọlọ́run àgbà ilẹ̀ wa fún wa Yorùbá nation now no going back I always love your news God be with you amen. ẹ ṣe ìyá wa dáadáa èmi gan gbádùn yín ìyá wa Bọ́láńlé Adùn yóò mọ̀ dùn fún yín náà ni kò ní kán láṣẹ Ọlọ́run Èdùmàrè ẹ ní gbọ́ ìròyìn aburú bẹ́ẹ̀ ṣe láìkì ìròyìn wa ń bì ìròyìn ayọ̀ lẹ́ẹ̀mọ́ fetí ara yín gbọ́ àti gbogbo etí tí ń gbọ́ mi láṣẹ Ọlọ́run Èdùmàrè. At Táyé Bákàrè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Mr. Go straight to the point I really appreciate you for all you do Yorùbá nation is the only solution bẹ́ẹ̀ ni o ó nìkan lọ́nà àbáyọ o gbogbo àwọn tí ò tí ì yé kó mọ̀ pẹ́ kó tó yé wọn o ẹ ṣé ìyá wa Táyé Bákàrè. Àti ìyá wa Jemilat Gbàdàmọ́sí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ Ọlọ́run á máa dáàbò rẹ̀ bòyín o àmì àtẹ̀yìn náà o ó yẹ kí àwọn ọmọ Ìwó ti lé Ràṣídì Amúgbó kúrò lórí àpèrè o tó wà yẹn nítorí pé he is a disgrace person is a disgrace person àti pé kì í ṣe ọmọ Yorùbá gidi ó máa tó lọ ó ń ṣeré lọ́wọ́ ni ẹ̀yẹn mọ́ wòran àfi tó bá ronú pìwàdà tó sì tọrọ gáfárà tó tọrọ àforíjìn tó ṣe astagafuru láì nígbà bíi 1 million. At Ulster wọ́n ní we are not gonna allow foreign religion to destabilize our land and culture. King Charles traveled to Australia. He was welcomed with traditional bonfire. He was given kava ritual drink in the Republic of Samoa. Every tribe protects their ancestors' culture and their way of life, which is the singular identity. Why should the aims and agenda of the two strange religion is to recolonize, rewrite, and delete us? The two religions do us no good than poverty and insecurity. Your best friend from Florida. God bless you, my best friend. Bá àti ẹ̀ tí ìrira rí a connect gan ni ẹ ṣe All Stars ẹ̀yin náà ò rí n tó ṣẹlẹ̀ nínú ìròyìn lónìí ẹ gbélé gbọ́ tí wọ́n ti fẹ́ fa wàhálà lórí ọ̀rọ̀ ẹ̀sìn wàhálà Sharia mi ò mọ bí tá a ti kó àwọn tá a bá mú lépọ̀ Nàìjíríà yìí o mi ò mọ bí tá a ti kó wọn o wọ́n sì tún ti influence àwọn ọmọ ìyá wa ní Yorùbá wọ́n ti influence wọn negatively àwọn yẹn náà ti láwọn ò mọ̀ wá rí wọ́n ní àwọn tó bá tà ti ń pe Allah nìkan ti ń kírun nìkan lọ́mọ ìyá wọn wọ́n láwa ìsọ ọmọ ìyá wọn mọ́ ṣùgbọ́n mo jẹ́rìí àwọn mùsùlùmí tó wà lórí ibi ọmọ ìfẹ́ wà ń bí àwọn mùsùlùmí tó pọ̀ ń bí Ọlọ́run sì fìfẹ́ sáàrin wa ẹ ṣé o All Star at Monisola Lawal wọ́n ní Mr. Bobby ẹ gbọ́dọ̀ wọ studio ní December yìí kẹ́ ẹ gbé orin ọdún jáde o àbí ẹ̀rí nǹkan mọ́ wọn ṣe bí orin 2 sí 3 náà ó dá Ọlọ́run kó yé Ọlọ́run wọ́n ní ọ̀tá wa ò ní yá àfọkọ́ o apẹ́yọyọ ní ó kọ lẹ́sẹ̀
agbẹ́gẹ́dú ní ó kọ ọlọ́run ọ̀tá wa yóò máa rìn báyìí tá a mú ga ṣe ìyá mi yóò dáa fún ẹ̀rí mọ́ gbádùn ara yín wíkẹ̀ndì kẹ́ ní nice wíkẹ̀ndì o ẹja pàdé ní ọ̀la. Ó dá o kọ́mẹ̀ntì ó mọ̀ tẹ̀lé báyìí ní at Joseph Oyèkànmí Oyèkànmí náà o. Ọ̀gbẹ́ni Bobby àyà mo kí yẹn kú iṣẹ́ o, please and please let Olóyè Sunday Igboho stays away from the Lovers meeting at Ilé-Ifẹ̀. Only Ilé-Ifẹ̀ kan náà fẹ́ ṣe Èkó ni o. If people have forgotten the story of Tibola at Ilé-Ifẹ̀, mo dúró báyìí náà o bọ́lọ̀ ń dúró from USA. Ó dáa wọ́n ti gbọ́ láti ẹ̀ ń ṣe bá dé lọ́wọ́ báyìí bàbá oníbàbá tí ò rí ti àwọn lọ́balọ́ba rò bá dé ń lọ lọ́wọ́ ní Germany. Etí ọmọ tẹ̀lé báyìí ni at Juliet Ayẹni wọ́n ní kó lọ fẹ́ Ọọ̀ni of Ifẹ̀ jọ kí ló dé ṣé wípé ààyè gbà lọ́dọ̀ Ọọ̀ni ẹgbọ́ sáàyè tún wà lọ́dọ̀ Ọọ̀ni sọ Ọọ̀ni sì ń wáyàwó a ti rí ìyàwó fún Ọọ̀ni o à ń ṣe ni o Ọọ̀ni ó ti tó bá àwọn ẹ mọ̀ jẹ́ káwọn tó wà láàfin bínú ẹ máa jowú yìí jẹ́ ń pé méjì obìnrin ò mọ̀ sí kò sí bọ́n ṣe pọ̀ tó láàfin báyìí wọ́n mọ̀ forí gbárí ni ilé olórogún. Ọmọ Haúsá náà ti gbọ́n ó yá wábi tí ìyàwó ààrẹ ẹni tí ìyàwó ẹ̀ ti dàgbà ó yá ní kóun rèé ṣe aya kóun rèé ṣe ìyàwó kékeré. At Títílayọ̀ Oyèbánjí wọ́n ní lódò ọba ẹ ṣeun ìmìlẹ̀ ń ké sí wọ́n ní gbogbo bí ẹ ṣe ń kọrin oríṣiríṣi ni mò ń jó ní Texas ṣé Houston lẹ́wà àbí Dallas Texas ẹ ṣeun ìyá wa Ọlọ́run ní gbàjó lẹ́sẹ̀ yín. At Amoril wọ́n ní jubilation celebration, what exactly are you celebrating? Recycling tried and failed persons into new ministerial roles won't make any difference. It's reminiscent of putting old wine in new bottles and expecting to drive new taste is exceedingly delusional. Èwo pọ̀ bàbá wa Amoril wọ́n ní I just don't take to small-minded persons or policies. Nothing learned from PMB wasted 80 years of woeful, delusional government. Àbí wọ́n tún ti kò sí báyìí. Àwọn náà tún ti ń bá tiwọn lọ wasteful government tenure. From Amoril, United Kingdom. Gọ́ọ̀mẹ̀ntì tí wọ́n mọ̀ tẹ̀lé àti yàwá Riskat Adigun wọ́n ní mo kí gbogbo ilé ẹkú alẹ́ o ẹkú kalẹ̀ àwọn Fúlàní tún fẹ́ fi ẹyẹ àparò sí Yorùbá lábẹ́ ànígbà gẹ́gẹ́ bíi ti Olúwo ìfẹ́ gbígbóná láti ọ̀dọ̀ àwọn Fúlàní yìí tún ga gan ni o bóyá ni ẹ rí tí mò ń rí. Ẹ mọ́ sọ pé kò kàn wá o what goes around comes around. Bàbá gan ń rò pé bàbá fẹ́ èèyàn kankan ní ìságbára wà tẹ́lẹ̀ fi handle obìnrin bàbá ń bàbá. At Ọmọlẹ́wà Adéṣọlá wọ́n ní good day to you my dear Ọ̀gbẹ́ni Bobby. That Kemi mama is also a nuisance. Maybe she wants to go back to jail. Àbí wọ́n sì ti lọ kan rí. Àmọ́ o torí ogbó ẹnu náà fi ń sọ̀rọ̀ báyìí kò yá o. Ó dá àwọn kọ́mẹ̀ntì tí ó mọ̀ tẹ̀lé táwọn fi parí ètò lónìí. Òun ló ń tọwọ́ at Hamidat Okoro wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, I love the way you came in with songs in today's program. Dancing USA, God bless you abundantly. Amen. Mi náà sáà mú yóò tó àdúrà mi yóò bá ń bless ẹ̀yin náà yóò bá ń bùkún yín látòkè dé sàlẹ̀ n ò ní wá gbogbo yín tí o ó dáa ní báyìí jẹ́ bọ́ọ̀dì sọ́dọ̀ ọ̀gá mi Ọ̀gbẹ́ni Bobby. Ẹ káàbọ̀ padà o ṣé àyà ṣe yín dáadáa ó dáa àròjọ́ mùsùlùkùn ní pápákọ̀ ẹja wọnú agbami ìròyìn lọ torí nǹkan kì í ṣe ràgò lónìí o pàápàá jùlọ lórí ọ̀rọ̀ àwọn aṣòfin kan tó wá láti ilẹ̀ Haúsá tí wọ́n náà fẹ́ Islamize Nàìjíríà wá rí wípé ó ti wá dójú ẹ̀ báyìí o bóyá wà láwọn understanding tán sọ bóyá àwọn ni wọ́n fẹ́ sí àlọ́nà gbogbo ẹ̀ náà láàjọ mójú ajé kò ní sàn lónìí ẹ jókòó déédéé wá nǹkan fìdílé ẹ jókòó dáadáa comfortably ẹ mọ́ nàgà ẹ jókòó mo fẹ́ kẹ́ ẹ jókòó bí ọlọ́lá bí olówó bí eléníyàn gangan kẹ́ ẹ wá nǹkan tẹ́ mọ̀ fi panu kẹ́ ẹ wá nǹkan ẹlẹ́rìndòdò náà tẹ́ mọ̀ fi tì í sísàlẹ̀ ẹbẹ̀ èmi wà bọ́ sójú iṣẹ́ wọn ò mọ̀ gbé yín dé ibẹ̀ gangan bọ́sọ̀bù yẹn gangan ní gbé yín dé eléyìí tá a kọ́kọ́ mẹ́nu lé tá a fi síde lónìí ẹ jẹ́ á lọ ilé ìgbìmọ̀ asòfin wọ́n ní wọ́n fẹ́ Islamize
ṣùgbọ́n òfin tí èèyàn kan gbé kalẹ̀ ó fẹ́ máa jọ òfin tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ báńkì àwọn báńkì Islam bẹ́ẹ̀ náà ni àwọn amòfin wọ́n ń fà kò tí ì tóra wọn àwọn kan tó wá láti ilẹ̀ Haúsá wọ́n ń gbè sí ìkànnù wọn tó gbé àbádòfin tó gbé dìde wọ́n ti sọ wípé ó ti dé second reading kò kàn tí ì pass second reading ní bẹ́ẹ̀ náà ni àwọn amòfin kan dìde pé òfin táwọn ò mọ̀ táwọn ò rí ìwé ìkíní ẹ̀ kàn gbé síwájú àwọn ń ka irọ́ fáwọn àwọn ò mọ ní tẹ́ ẹ kọ sínú ẹ̀ kí làwọn hidden clauses tó wà ń bẹ̀ kàn tó buwọ́lu ìwé òfin bẹ́ẹ̀ yóò bá fún bí lọ́yẹ̀ ó bá fún yàn ní ìwé gan tó jẹ́ aráàta tó jẹ́ novice pé yóò kà dáadáa yóò rè study ẹ̀ pé ó tiẹ̀ tún lè mú lọ kó lọ mú fún lọ́yà àti ẹ̀ gangan pé kó bò ń study ẹ̀ tàbí kó wá lọ́yà míì tó bá study bóyá hidden clause wà ń bẹ̀ pé ta ló mọ hidden clause tẹ́ fi sínú bí àti pé kí ló ń gùn yín gàràgàrà pé ṣé kò sí òfin Nàìjíríà tó gáìdì gbogbo báńkì ni sódì ìgbà tẹ́ bá sí òfin kan tẹ́ mú jáde láti inú Sharia tẹ́ wá fẹ́ gbé òfin yẹn kalẹ̀ sínú constitution Nàìjíríà constitution táwọn èèyàn sì ń pariwo lé wípé kò dáa tó constitution olè ní constitution jìbìtì ní wípé òun lẹ́yìn tí wọ́n á fẹ́ jó òfin Sharia mọ̀ pé kí ló kan àwọn pẹ̀lú Sharia secular country ní Nàìjíríà kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn náà fi gbé kalẹ̀ àti wípé òfin Nàìjíríà sọ́ńtà àràtàrà mo ti gbàgbé section tó sọ wípé kí ìjọba mọ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn láti ṣe ìjọba ṣùgbọ́n wọn tẹ̀lé tó wà nù ìwé òfin Nàìjíríà ní báyìí wọn wà á sá sí ó gba táìmù díẹ̀ o ṣùgbọ́n torí ẹni mo ti kọ́kọ́ ṣe atótónu ìsíwájú á wà á sá sílé agbára fọ́nrán bó ṣe lọ nílẹ̀ ìgbìmọ̀ asòfin tó ń bára wọn fà á mọ̀ sọ̀rọ̀ lé lórí láàrin kó lè yé wa torí èèbó ní gbogbo wọn sọ àti èèbó Haúsá àti ti Yorùbá àtìgbà tí Yorùbá ń sọ̀rọ̀ àtìgbà tí Ìgbò ń sọ̀rọ̀ gbogbo ẹ̀ náà ni àjọfẹ́ tí ara wa gbọ́ á wà á mọ̀ dá sí láàrin ká tó wá finalize ẹ̀ ká tó mọ̀ wá lọ nínú ìròyìn mi ó yẹ bá ń sá sílé agbára gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì Mùsùlùmí àtẹ̀yìn oníṣẹ̀ṣe tẹ̀ wà bóyá àwọn oníṣẹ̀ṣe náà rè sí òfin wọn báyìí òfin Ọ̀rúnmìlà tẹ̀yìn náà gba sẹ́nẹ̀tì lọ lọ́dọ̀ ilé ìgbìmọ̀ asòfin tẹ́ẹ̀ní ẹ fẹ́ máa lo òfin tiyín náà ṣùgbọ́n ṣe ní báńkì tí báńkì ìbílẹ̀ wọ́n láwọn ní báńkì tiwọn ṣé ẹ rí àwọn Mùsùlùmí ẹ mọ́ ti jà sọ̀rọ̀ lé lórí nítorí eléyìí kì í ṣe ọ̀rọ̀ ìjà wọ́n kàn fẹ́ smart ó ń jọ bí ẹni pé wọ́n fẹ́ smart ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára ẹja gbọ́rọ̀ wọn. Camilo Ado, representing Udelgarko Federal Constituency, Kano State. Mr. Speaker, I would like to make it brief to say that while being cautious, but we have to consider, and considering also the divisions we have in this country, we have to consider the ethics, the values, and the interest of the masses. Because we are here in this hollow chamber to represent the Nigerians, and also not to make a religion or a tribe or a community, not to constrain them from practicing something which is their way of life. We all know that Nigeria comprises of so many religions and also tribes and communities. But these religious matters, we consider it as a way of life, not just a mere religion. So considering the ethics and the values and the interest of the masses, not looking at the division or being conscious of what this will cost, Mr. Speaker, I think this bill is supposed to pass for the second reading. In my opinion, Mr. Speaker, we need to commend the Honorable Misau for coming up with this bill in order to unite and to create a room, free room or an interest for people that are practicing Islamic religion to practice their religion freely and to consider some way of life which comprises so many things. Talk less of the commercial that he talked about. There are so many things we need to consider in order to encompass it under this bill. If at all we are considering this bill to be passed via the committee, then, Mr. Speaker, as you said earlier, that we are here as parliamentarians in order to pass bills, and it doesn't have to go through the committee. So we can pass it, and then later on the committee can consider what they can do about the bill. But we are here to debate it, and we are debating it. So let us go on with the debate, and later on consider what we can go with in this hollow chamber. Thank you, Mr. Speaker. Thank you very much, Speaker. My name is Honorable Isa Muhammad Anka, representing Anka Telata Mafra constituency. I'm from Zamfara State. My able Speaker, our honorable colleagues, I don't want to dwell on issues already spoke by the last speaker. In other words, he has spoken my mind. But the other speaker, the last but one, talked about karma.
karma is already embedded in the constitutions. Therefore, it takes care of other commercial laws. And I think we need to understand the subject matter of this bill. The bill is calling for description of Islamic law. In other words, the bill is seeking the House to define, because of the existing situations now, looking at the issue of, like he rightly called, other commercial laws that have not been embedded, that have not been taken care into the Constitution. I think it's a straightforward bill. He is not calling the fact that, he's not calling for expunging the existing Sharia law, but rather to define it in order to encompass all those, existing situations that have just come. That is my contribution, sir. Thank you very much. He's not talking about Sharia law. He's talking about the Constitution of the Federal Republic of Nigeria, so that we get it right. His bill is about the Constitution of the Federal Republic of Nigeria, not the Sharia law. Okay, Jonathan, please, let's hear you. The Federal Constituency of Osun State. Mr. Speaker, I want to, with respect, differ from the mover of the bill on the need for us to amend the Nigerian Constitution in this particular instance. And I'm saying this, Mr. Speaker, because as students of history, we all know the issues surrounding the particular section in reference, especially at the various constituent assemblies leading to the 1979 Constitution, the 1989 Constitution that was not promulgated, and now the 1999 Constitution. Mr. Speaker, the drafters of the Nigerian Constitution are very conscious of the secularity of the Nigerian nation, and also very conscious of the sensitive nature of religion. And I remember the 1976 Constitutional Assembly, the 1979 Constitution, was very, very contentious on this matter until the then federal military government came in to stop further debate on this matter and took a decision that the application of Islamic laws will only be constrained to personal matters, which has to do with administration of estate and some other issues. Mr. Speaker, we have to be very, very cautious of whatever we do to alter the Nigerian Constitution in a manner that will further widen the divide that we have as a country. And in any case, Mr. Speaker, like my previous colleague said, the matters which my colleague seek to address by this proposal is already covered by existing laws. The Kama law, covers regulation on the issue of finances and allows for its application of Islamic principles of financial transaction. The same thing with the CBN Act, like you already said. And the moment we allow the Constitution to be altered to take care of all manner of interests, we will no longer be in the state where the sanctity of the Constitution is respected, and the intent of the drafters of the Nigerian Constitution, via or as regards to the secular nature of the Nigerian nation, might be threatened if we allow this to go on. Mr. Speaker, I sincerely think that this bill should not pass on for the second reading. For these reasons, I've adduced. Thank you. Thank you. My name is Honorable Said Musa Abdullahi. I represent the people of Bida, Gwakokacha Federal Constituency, Mr. Speaker. Honorable colleagues, I'm from Niger State. Mr. Speaker, I think we need not lose sight of what the proposal of the bill intends to achieve. I understand how sensitive matters related to religion are, especially in this country. But the fact of the matter is, we cannot treat the religion issues in isolation. There are issues that we must bring to the front burner and discuss, irrespective of how sensitive they are. ẹ̀yin olólùfẹ́ wo náà lẹ ti gbọ́ yẹn ò ṣe rí wípé nàìjíríà ti pín gan nílé ìgbìmọ̀ asòfin kékeré wọ́n ti pín méjì bẹ́ẹ̀ ni gbogbo àwọn haúsá pátápátá náà fọwọ́ sí ọ̀rọ̀ ti Sharia kó wọnú òfin nàìjíríà mbẹ́ ò jẹ́ gbogbo ọ̀rọ̀ báǹkì tán sọ yìí náà gbogbo àwọn báǹkì mùsùlùmí tán ní wọ́n ní ó ní section constitution tó jẹ́ kama tí ó ti cover ẹ̀ tó ti ṣàkóso ẹ̀ tó jẹ́ pọ̀ gan ló ń mójútó tó ń ṣalábòjútó gbogbo area yìí ẹ tún wá fẹ́ mọ̀ọ́mọ̀ dídì ẹ fẹ́ gbé Sharia wọnú kínní kò possible ni ṣùgbọ́n àwọn èèyàn ń sún o adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn sẹ́nẹ́tọ̀ tán dìde o gbogbo àwọn láti ilẹ̀ Ìgbò ilẹ̀ Yorùbá ẹ wo man tó wá láti Ọ̀ṣun mo sì wà proud inú mi dùn ayọ̀ mi kún lórí ìyẹn ò túmọ̀ sí pé kò sí mùsùlùmí lọ́ṣun ṣùgbọ́n kí ló dé tán fẹ́ gbé Sharia wọ inú òfin wa Nàìjíríà ò kì í ṣe Muslim country kan gbà bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo nígbà tán ti fún wọn láyè náà ni wọn fún wọn láyè jẹ tán ti ń dá ní òfin tiwọn láwọn state tiwọn kán sì lọ́mọ ṣe ní state level kí lẹ rí sí ẹ̀yin èèyàn mi ẹ̀yin mùsùlùmí Yorùbá
ẹ̀yin ni mo fẹ́ kẹ́ ẹ bá ń sọ̀rọ̀ sí dáadáa àbí mo ti tẹ̀yìn ní ẹsẹ̀ mọ́lẹ̀ yóò dáa. àwa ń ṣe àtẹnumọ́ báyìí kí jẹ́ ẹ̀sìn mọ́ bá bẹ́ẹ̀lẹ̀ ní o torí ibi tó ń fà á lọ báyìí ó ti dá ilé ìgbìmọ̀ asòfin kékeré sí méjì. ó náà lẹ́sìn báyẹn o ṣe rí tẹ́mi kan rí sórí ọ̀rọ̀ yìí ni wípé àwọn mùsùlùmí smart ju àwọn akẹgbẹ́ wọn yòókù lọ kì í sì ṣe pé bóyá wọ́n smart náà bó lè yóò ṣe ní òfin nàìjíríà tó gáìdì gbogbo orílẹ̀-èdè yìí gbogbo state náà dá ní òfin tiwọn o ẹgbọ́n tí kan náà àwọn asòfin yẹn tó ní kí ló dé tàn ṣe límìtì òfin tó gáìdì báǹkì sí state ṣùgbọ́n wọ́n ní àwọn fẹ́ nà yẹ wọ́n ní gbogbo àwọn báǹkì táwọn ń dárúkọ yìí tó jẹ́ ti mùsùlùmí wọ́n ní kì í ṣe báǹkì state wọ́n ní àwọn òsìfẹ́ táwọn èèyàn máa rí gẹ́gẹ́ bí báǹkì mùsùlùmí kí ló wáá kan òfin pẹ̀lú ẹ̀ sí òfin nàìjíríà ò tó gáìdì ẹ̀ ni kò tó gáìdì gbogbo báǹkì ẹ wá fẹ́ dá òfin tìyín lẹ̀ wọ́n máa ń rí òfin ìjọba nàìjíríà gẹ́gẹ́ bí òfin kìrìsìtẹ́nì ojú tó fi máa ń wò nù ojú tó fi ń wò nìyẹn pé gbogbo òfin civil pé òfin kìrìsìtẹ́nì ni wọ́n wá sọ yìí náà gbọ́ ó ní religion àwọn ó ní kì í ṣe ẹ̀sìn lásán lọ́dọ̀ àwọn ọmọ kì í ṣe táwọn practice ó ló ti di way of life fáwọn òun làwọn fi ń jẹun òun làwọn fi ń mumi òun làwọn fi ṣe ìtumọ̀ ẹ̀ náà ni wípé àwọn fẹ́ mọ́ gáìdì ara àwọn pẹ̀lú òfin ẹ̀sìn àwọn inú kùránì làwọn fẹ́ ti máa mú òfin jáde wọ́n fẹ́ máa ṣe bí àwọn ẹlẹ́sìn gangan tó wá láti Saudi èmi ò sì rò pé irú ẹ̀ gan wà ní Saudi civil law náà ń lò ní Saudi mo sì gbọ́ civil law ni tó bá jọmọ́ ọ̀rọ̀ ẹ̀sìn náà ń lo òfin ẹ̀sìn fún bó sì yẹ kó ṣe rí nìyẹn àbí kẹ́yìn kankan wá pásítọ̀ kan wá dìde nísìn kó wá máa lo òfin Mósè wípé wọ́n ní ẹni tó bá gé èèyàn lọ́wọ́ kan gé lọ́wọ́ ṣé òfin Nàìjíríà ò ní mú ó gé èèyàn lọ́wọ́ kẹ̀ ń tó fi sàríà náà sì ṣe nù ó ṣàgbèrè wọ́n lè nà ń pàṣán láì wọṣọ wọ́n lè nìkan rè gé ọwọ́ rẹ kan tàbí kan tiẹ̀ yanjú rẹ tó sì máa ní òfin sẹ̀ríà làwọn fi dá ṣé kìrìsìtẹ́nì náà a lè bẹ̀rẹ̀ sí lo òfin Mósè pé ń bá pààyàn ẹ pa nísàn kan náà ẹ ń bá fọ́jú ẹ fọ́ lójú tí ó sì dálẹ̀ yóò le torí bí ìgbà tí èèyàn ń take law to their hand ni tí ó dálẹ̀ yóò le ṣùgbọ́n jọ bẹ́ẹ̀ ni pé àwọn mùsùlùmí wọ́n smart jura wọn lọ pàápàá jùlọ tàwọn ti north òfin nàìjíríà gangan ò tí ì múlẹ̀ tán ẹ̀yin tó ń gbé òfin ara yín ọjọ́ tẹ̀ tí wàá gbófin ara yín dìde pẹ̀lú bí wọ́n ṣe ń fẹ̀sùn kan gbogbo àwọn olórí yín àwọn gómìnà yín tán kówó jẹ mélòó lòfin ṣàríà mú nínú àwọn olówó yín kẹ́ ẹ bá mọ̀ wípé wọ́n ń gun àwọn ọmọ nàìjíríà gàràgàrà ṣùgbọ́n inú mi dùn bí àwọn aṣòfin ṣe dá sí wípé step kìíní ìdáhùn ṣùgbọ́n wọn fẹ́ ẹgbẹ́ tí kan nù wọn sọ ìkànnú àwọn aṣòfin tó gbèsè Haúsá lò náà ó gbèsè ẹni tó gbé òfin dìde ó gbèsè lẹ́yìn tó sọ wípé common mind di ntí òfin máa dálẹ̀ division tó máa dálẹ̀ ó ní nǹkan tó ń fẹ́ kán wò ní wípé kàn sá ti ṣe kínní kó fi yẹn sá ti wáyé ó ní kán mọ̀ wo division tó máa dálẹ̀ ṣé ẹ gbọ́ ìrònú àwọn tẹ́ ẹ fẹ́ ká mọ́ bá ṣe pọ̀ rí o bẹ́ẹ̀ náà la sì ń gbọ́ tán láwọn ọba kan wọ́n fẹ́ ṣe mítìn àti àwọn àjẹ́ndà mítìn yín ó ti bẹ́ẹ̀ ṣe ń yọ sólà ń yọ gbọ́ ó lẹ́sẹ̀ mọ́ ṣàjẹ́ndà mítìn ọba kan tó bá rè tọwọ́ bọ̀ nǹkan kan on behalf of ọmọ Yorùbá kankan òun àtẹbí rẹ̀ nìkan náà máa represent ẹbí wọn o ẹbí ẹ dá orúkọ jẹ́ orúkọ fádà ẹ níbi tí ọ̀rọ̀ Yorùbá dé nìsín èèyàn kankan ò lè tún wá lọ tọwọ́ bọ̀wé kí náà ń pè náà ìwé òfin tó ti expire yìí torí gbogbo àyè sọ̀rọ̀ allegedly sí leléyìí ṣùgbọ́n àní tí confirm ẹ̀ fún yín nìsín allegedly ni pé wọ́n ní wọ́n fẹ́ mọ́ fipá mú àwọn ọba yẹn pé kán wá mọ́ tọwọ́ bọ̀wé amalgamation ẹlẹ́ẹ̀kejì tó bá jẹ́ pé lóòótọ́ ni torí àwọn àgbọ́ ni àgbá ó tó bá jẹ́ pé lóòótọ́ ni ẹ lọ tọwọ́ ọmọ yín bọ́ sọ́ o gbogbo ẹ̀yin ọba yìí o ẹ lọ tọwọ́ ọmọ yín bọ́ sọ́ o ń tẹ́ ẹ máa ṣe tẹ́ ẹ máa kábàámọ̀ rẹ̀ ńgbò bá yá ṣé ó nígbà tẹ́ ẹ ti gbòmìnira ṣé ó lẹ́tọ̀ọ́ kéèyàn kan tó wá tì yín bọnú amalgamation kan n ò bìlíìfù ẹ̀ èmi gbé mo kàn wọ́n ń gbé mo fẹ́ kà ẹjẹ́ àká sí ọ̀rọ̀ fún gànà
ẹ jẹ́ àkàsọ̀rọ̀ fún gànà ṣùgbọ́n àátúnṣu désàlẹ̀ kòkó rẹ̀ láọ̀làjú yìí sovereign nation orílẹ̀-èdè tó ní òmìnira òmìnira àbí ká gbà bẹ́ẹ̀ kéèyàn kan wá ní nǹkan tó wá tó wá bọ̀wé níbìkan nítorí pé bàbá Sunday Igboho gbé lẹ́tà kan lọ sí kíni àṣé ó ka yín lára ó dá o òun náà lẹ ti gbọ́ yẹn o ẹ mọ̀ wòran mo ti sọ pé ọjọ́ tí ọ̀rọ̀ ọjà ẹ̀sìn ó bá fa wàhálà ibi tí ó dé Nàìjíríà ọjọ́ tó bá máa bẹ̀rẹ̀ torí àwọn Haúsá rẹ́dì àti ẹ̀gbọ́n táwọn alálà àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá ọ̀dọ̀ àwọn kọ̀ọ̀kan náà wọ́n ti ń ṣe bíi tàwọn ilẹ̀ Haúsá o ṣùgbọ́n nǹkan kan tó kàn mọ́ yà mí lẹ́nu lórí ọ̀rọ̀ àwọn mùsùlùmí ẹ̀yin mùsùlùmí tẹ̀ wà bí ẹ mọ́ bínú wọn yọ̀rọ̀ sí yín lára lónìí gbogbo ẹ̀yin bàbá mi mo mọ̀ pé ẹ mọ̀ wípé mi ò kì í sápamọ́ sẹ́yìn kankan kí ló dé táwọn mùsùlùmí kan àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá tá a mọ̀ lálàáfíà tẹ́lẹ̀ wọ́n ti fẹ́ máa fi ọ̀rọ̀ mùsùlùmí ṣàbòsí ọ̀rọ̀ ẹ̀sìn Islam wọ́n ti fẹ́ máa fi ṣàbòsí pàápàá jùlọ tó bá ti dárúkọ Allah yẹn báyìí kò jọ bí àwa kìrìsìtẹ́nì tá a bá rí àwọn tó ń ṣe rádaràdá nú ẹ̀sìn wa fúnra wa náà la máa pè wọ́n la máa pàkíyèsí wọn sí ìbádá akẹ́yìn mùsùlùmí náà mọ̀ ṣe bẹ́ẹ̀ o mò ń gbọ́ táwọn àfáà kan náà ń jáde àwọn àfáà onímọ̀ kan tá a mọ̀ wọ́n tá a respect tẹ́lẹ̀ tán ní ìjẹ́ ẹ̀sìn kan ti wá fẹ́ bẹ̀rẹ̀ ní ìsìn àwọn oníṣẹ̀ṣe lẹ fẹ́ bá fà á ó dáa ẹ mọ́ gbàgbé wípé bó bá ṣẹlẹ̀ tán ìjà ẹ̀sìn burú gan o ó burú gan o ó dáa ṣùgbọ́n ìròyìn pọ̀ ńlẹ̀ tá a mẹ́nu bà lónìí o nínú ìròyìn míì táwa mọ́ lọ ní tààràtàrà ẹ mọ́ bínú apẹ́ díẹ̀ nìyẹn ìròyìn míì táwa mọ́ lọ ní tààràtàrà báyìí ó ní tí orò má sọ̀kò mọ́ ti Shettima under my foot ó ń jọ bẹ́ẹ̀ ni pé ọkọ̀ bàálù rẹ̀ wọ́n lẹ̀ lóko ṣùgbọ́n àti ìmọ̀ foreign object tán ní orí bá windscreen ní private jet tí ó ń gbé igbákejì ààrẹ lọ wọ́n níbi tán páàkì ẹ̀sìn ló ti ṣẹlẹ̀ wọ́n ní ta ló sọ̀kò lu ojú gíláàsì ọkọ̀ bàálù tó yẹ kí Shettima kó gbé lọ sí ìyẹn igbákejì ààrẹ tó yẹ kó gbé lọ sí Commonwealth tó fi yarí pé owó ìrìn àjò lọ sí Commonwealth mọ́ o ìyẹn àjọ ìmúnilẹ́rùsìn ní tèmi wọ́n pè nù àjọ ìmúnilẹ́rùsìn ni mọ̀ mọ́ pè wọ́n ní sẹ́rù ń ba Shettima ní ṣé kò sí aeroplane mi àbí jet mi tí wọ́n lè gbé lọ ní kí ló ṣe windscreen rẹ̀ tí ó kàn déédéé fọ́ lójijì bẹ́yẹn sánlẹ̀ nǹkan mọ́ ni lóòótọ́ gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ wípé foreign object kan ni wọ́n lẹ̀ mọ́ níbi tó pàkí ẹ̀ sí ní pápákọ̀ òfurufú John Kennedy l'Amẹ́ríkà tó ló fẹ́ gbabẹ̀ lọ sí UK ní Samau náà tiẹ̀ ni wọ́n ti fẹ́ ṣe Commonwealth ṣùgbọ́n dípò igbákejì ààrẹ wọ́n ní ààrẹ ti wá pàṣẹ wípé kí mínísítà fún environment Balarabe Lawal pé kó lè ṣàṣojú ìjọba Nàìjíríà ní Commonwealth ọdún yìí ìyẹn 2024 wọ́n ní foreign object ìyẹn ohun èlò àjèjì ló ba ojú gíláàsì bàálù náà lójijì ó di ẹ̀ẹ̀mejì tí igbákejì yín under my foot tó ti fagilé ìrìn àjò lọ́dún yìí látàrí ọkọ̀ bàálù tó dìvẹ́lọ́pù fọ́ọ̀tì nínú oṣù karùn-ún ọdún yìí ló gbéra láti ṣàṣojú ààrẹ Tinubu ní US African Business Summit ní Dallas, Texas ṣùgbọ́n tí ọkọ̀ bàálù rẹ̀ yí orí padà lójú afẹ́fẹ́ sí Nàìjíríà nítorí pé ó dìvẹ́lọ́pù technical fault lójú òfurufú Ọlọ́run kò yọ. àwọn èèyàn ń béèrè pé kí ló dé tí ààrẹ Tinubu ò ṣe kúkú ya igbákejì wọn ní ọkọ̀ bàálù tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ra allegedly tí wọ́n náà rà torí àti ìrìkan present ẹ̀ fún ọmọ Nàìjíríà officially o tàbí kí wọ́n yá private jet lọ́wọ́ Davido ṣé Davido nìkan ló ní private jet ní wọ́n ní ìgbà mélòó ni wọ́n fi dé Samau èmi ti rò pé Samusa náà kọ́kọ́ fẹ́ kọ́ èmi ti rò pé Samusa náà kọ́kọ́ fẹ́ sọ pé ṣébì kan wà tó ń jẹ́ Samusa Island ni mo bá ní ó dáa Samusa ń gúdù ẹni tó kọ́ o Samau ní o ibẹ̀ náà ti ń ṣe Commonwealth ìpàdé Commonwealth ọdún yìí wọ́n ní orí ló kó Shettima yọ o tí kì í ṣe ojú òfurufú ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ o tí nǹkan ti bá ọkọ̀ bàálù lójú windscreen rẹ̀ wọ́n ní tí atẹ́gùn bá fi lè rọ́ wọlé lójijì wọ́n ní ó ṣeé ṣe kí ọkọ̀ náà jálulẹ̀ sínú ìjàmbá ọkọ̀ bàálù o èmi ò mọ̀ yẹn àwọn pilot ló lè sọ fún wa pé ṣé tí atẹ́gùn tàbí tán bá sí window tàbí tí ìkankan tó bá sílẹ̀ tí atẹ́gùn rọ́ wọlé só lè já bàálù wálẹ̀ wọ́n ní windscreen ọkọ̀ bàálù ló fọ́ èló gan lẹ lérò pé wọ́n lè mọ ta ìwádìí ráńpẹ́ táwa náà ṣe táyà ṣe ó fi yé wa wípé windscreen ní jẹ́ẹ̀tì wọ́n ló wà láàrin $35,000 sí $40,000
kásá ní 64 million naira lówó Nàìjíríà windscreen nìkan lásán ó dáa wọ́n ní lọ́rọ̀ kan wọ́n ti ń bá ìpàdé ìmúnilẹ́rúsìn wọn lọ orúkọ tèmi ń pè nù o ìyẹn ìpàdé Commonwealth wọ́n ní King Charles náà ti sọ̀rọ̀ ṣùgbọ́n ó rọ́gbọ́n yọ ọ̀rọ̀ reparation sílẹ̀ lórí ọ̀rọ̀ amúnilẹ́rúsìn tí UK kó àwọn baba ńlá aláwọ̀ dúdú sí wọ́n ní kò tiẹ̀ sọ̀rọ̀ já ọ̀pọ̀lọ́ ní tá a bá débi irú káfò ìtumọ̀ reparation náà ni wípé kan sanwó tanràn kan bẹ̀rẹ̀ sí ní san owó torí a gbọ́ wípé Church of London kan Church of England wọ́n náà ti ya owó kan sọ́tọ̀ táwọn fẹ́ fi mọ́ san owó reparation torí àwọn náà kó ipa burúkú nínú ìmúnilẹ́rúsìn bẹ́ẹ̀ náà ni newspaper kan náà bóyá the Vanguard kọ́ ni wọ́n náà ya owó sọ́tọ̀ wọ́n wá ní kí ló dé tí ìjọba náà ya owó sọ́tọ̀ ṣùgbọ́n ìjọba ń sá wọ́n yẹrí ń bẹ́tọ́ bíi Volkswagen wípé àwọn sá ti bẹ̀bẹ̀ àwọn ti recognize pé àwọn sá ìdá ṣùgbọ́n àwọn ò ní owó kan tán fẹ́ san fẹ́nìbọ̀dì pé èlò náà fẹ́ san báwọn nìkan mọ́ sanwó gbèsè lẹ́fẹ́ kó àwọn sí yẹn oko ẹrú lẹ́fẹ́ mú àwọn gan yẹn ó tọ́kẹ́yìn náà tọ́wọ́ ń bẹ̀ kẹ́ ẹ mọ bó ṣe rí àbí yàtọ̀ sí oko ẹrú ìgbà yẹn gan elétẹ̀sí mú àwọn Áfíríkà nǹkan ebi láìpẹ́ yìí ni àwọn Niger ní ẹgbẹ́ wambi tọ́sẹ̀ lé France lé gbogbo Amẹ́ríkà lé Germany kúrò ní ọ̀dọ̀ wọn ẹ lọ Togo kẹ lọ wo tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ bọ́ ṣe ń kó wọn lẹ́rú tí àwọn ará Togo ń para wọn lórí nǹkan àlùmọ́ọ́nì tó wà ń bẹ̀ tó fi ń ṣe fóònù ó dàpọ̀ náà ní kó báàtì ń bẹ̀ tó fi ń ṣe fóònù táwọn ẹni ẹlẹ́ni ń gbẹ̀jẹ̀ ara wọn tó sì jẹ́ wípé àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ àwọn ìjọba òyìnbó àwọn náà ń kó èrè ibẹ̀ wọ́n sì mọ̀ọ́mọ̀ síbẹ̀ ẹ sáàmọ̀ dájà alẹ́ ẹnu yóò gbọ́dọ̀ kù káwà sáàmọ̀ kó èrè ó dẹ̀ ẹjá kó mẹ́wọ̀n ẹjá wọnú ìròyìn míì lọ ká mọ̀ pẹ̀jú ń bẹ́ o nínú ìròyìn míì náà lámọ̀ ti gbọ́ o tí wọ́n sọ wípé 15% iye owó allocation tó ń lọ sọ́dọ̀ àwọn ìjọba ìpínlẹ̀ làwọn ò fi máa san owó commission yẹn regional commission tí ààrẹ Tinubu ṣe dálẹ̀ lánàá ó wá ń jọ bí ẹni pé àwọn gómìnà ti ń gbé mú o wípé ẹsẹ̀ wá wọn yọnu allocation àwọn ṣùgbọ́n ó ń jọ bí ẹni pé kò yẹ àwọn gómìnà ní bẹ́ẹ̀ náà ni àwọn asòfin wọn ti wá sọ bóyá bẹ́ẹ̀ ni ó sì wá rí bóyá bẹ́ẹ̀ kọ́ ṣùgbọ́n etí ọba ń lé etí ọba ló kó o wọ́n ní ṣé lóòótọ́ ni wípé àwọn ìpínlẹ̀ ló máa forí kó skibọ̀ owó tí wọ́n máa fi fund zonal development commission ìyẹn ìṣàkóso ìṣèjọba ẹlẹ́kùnjẹkùn tí ìjọba ààrẹ Tinubu ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀ wọ́n ní bíìlì ti wà nílé ìgbìmọ̀ asòfin àgbà pé kí wọ́n máa yọ 15% nínú owó allocation tó ń lọ sọ́dọ̀ àwọn ìjọba ìpínlẹ̀ ní kété tí wọ́n sọ eléyìí ni ọ̀kan lára àwọn asòfin dìde tó sì ṣèkìlọ̀ pé kò sí gómìnà tó máa fọwọ́ sí irú ìgbésẹ̀ náà ṣùgbọ́n nísàn kan náà ní igbákejì Akpabio ìyẹn deputy senate president dìde láti ṣàlàyé wípé kì í ṣe wípé wọ́n máa yọ kúrò nínú owó allocation tí wọ́n fẹ́ gbà. ní wọ́n kàn fẹ́ fi ṣe calculation yẹn ìṣirò iye tó máa bọ́ọ̀dì sí ẹkùnjẹkùn ni wípé kò fa ìjà rárá ó wá ṣàpẹẹrẹ ó ní fún àpẹẹrẹ ká ní South West Regional Development Council tọ́sẹ̀ ìdálẹ̀ torí àwọn tí Yorùbá náà ti ní tiwọn báyìí wọ́n ti ní commission bíi ministry tí ó mọ̀ mójútó agbègbè ilẹ̀ Yorùbá tẹ́lẹ̀ a ní Niger Delta nìkan ló ní wọ́n pè ní Niger Delta Commission ṣùgbọ́n ní ìsìn kìí ṣe Niger Delta nìkan ló ní àwọn ẹkùnjẹkùn míì náà ti ní àwọn North Central ní tiwọn àwọn North gbogbo wọn sábà wọn ní tiwọn wọ́n wá sọ wípé wọ́n fẹ́ mọ iye allocation irú ti Yorùbá ní ìsìn tó jẹ́ South West Regional Commission wọ́n ní wọ́n máa calculate gbogbo iye owó allocation tó ń bọ̀dì sílẹ̀ Yorùbá sí ìpínlẹ̀ tó wà nílẹ̀ Yorùbá wọ́n ní 15% tiẹ̀ náà fẹ́ wá mọ́ fi ṣe funding fún commission kan ṣe dálẹ̀ ṣùgbọ́n ẹ̀rù wa ń ba àwọn gómìnà pé ṣé èyí ṣe inú allocation tó ń wá sọ́dọ̀ àwọn náà ti fẹ́ mọ́ yọ pé wọ́n kúkú ti ń fún àwọn local government náà allocation wọn directly àwọn kọ́ làwọn bá wọn gbà mọ́ káwọn yọnu tí local government náà wà ní rárá wọn yọ ń bì kankan inú federation account náà ti máa yọ tàbí kán lọ tọwọ́ bọ consolidated revenue fund tàbí federation account mo tún sọ ní o tàbí consolidated revenue fund wọ́n nínú méjì yẹn náà ti máa yọ ibi tó ti ń san allocation ẹ mọ̀ pé inú federation account náà ti ń san allocation wọ́n ní ó ṣeé ṣe kó jẹ́ pé inú àwọn àkáǹtì méjèèjì náà ti máa yọ ṣùgbọ́n 15% iye state tó wà ní ẹkùnjẹkùn yẹn náà máa calculate tó bá yẹ pé gbogbo owó tó ń bọ̀dì sí gbogbo state ṣe àwọn pé owó ọ̀tọ̀ọ̀tọ̀ náà mọ́ gbà
ti Èkó ló pọ̀ jù ṣùgbọ́n wọ́n wá ro gbogbo ẹ̀pọ̀ àti tèkó àti tọ̀yọ́ àti tọ̀ṣun àti tòǹdó àti ti Ògùn àti gbogbo ilẹ̀ Yorùbá pátápátá wọ́n á ro gba allocation tó ń bọ́ọ̀dì sọ́dọ̀ wọn wọ́n wá calculate 15% yìí tán máa fún commission yẹn nìyẹn. To thank the president for already creating the Ministry of Regional Development, which in essence means that all these developmental regional developmental agencies will be coalesced into one to be managed by the Federal Ministry of Regional Development. Therefore, I invite the leader of the Senate to proceed to move a motion for us to go into the Committee of the Whole for clause-by-clause consideration. Mr. President, was passed into law, I think, on the pressure of the emotional issues. Let's be frank with each other. At that time, around the insurgency that was raging on at that time, and this led to a general consensus that there needs to be an institution that should go in to ensure the rehabilitation of the devastation that was taken on in that place. I'm not denigrating the need for these commissions. Let them go there, but we should know it, that in the long run, some of these states, maybe not now, are likely going to go to court to challenge the seizure of their money. Excuse me, can I explain to you? No, can I explain to you? Now, what is being said here is that the equivalence of money going to each state, 15% or will now be put together. Not the money itself. The equivalent of that money will now, excuse me, then that template will be used in appropriation you do here, and the president, when bringing the bill for appropriation bill every year, you put that in the appropriation bill, and then you pass it here from Consolidated Revenue Fund, not from the president account. ọ̀pọ̀lọpọ̀ àwọn aṣòfin wọn mọ mathematics o yóò ń tètè yé wọn olótú ti fẹ́ dìjà láàrin wọn yìí o wọ́n ní kì í ṣe inú owó allocation ọ̀pọ̀lọpọ̀ wọn interest state wọn ó wà lẹ́mìí wọn wọ́n rò pé inú owó tó ń lọ sí state náà ti yọ ẹjẹ́ agbọ́rọ̀ báyìí lẹ́nu ọ̀gbẹ́ni tí òye yé dáadáa. From the consolidated, there shall be paid from the consolidated revenue fund of the federal government and credited to the fund established pursuant to subclause 1 of the bill from the federal government, the equivalent of 15% of the total monthly statutory allocations due to member states of the Commission from the federal account. So, I think it's more clear now. Yes. Are you okay now? ẹ já mọ́ tí òkè nǹkan kan kẹ́rin ìbéèrè lọ́wọ́ ààrẹ Tinubu torí àwọn náà sanwó tó bá rè é yí mọ́ yín lọ́wọ́ wípé stéètì inú 15% ti ń lọ gbogbo stéètì làwọn ti mọ̀ yọ orí yín lẹ́ẹ̀fì fagbọn o kẹ́ẹ̀jẹ́ ó tètè yé yín o torí àìmọ̀kànmọ̀kàn ń dà yín láàmú kẹ́ẹ̀rẹ̀ wá àwọn ọmọ primary school tó wọn mathematics kan wá kọ́ yín ọmọ wà wọ́n sẹ́nétọ̀ yín. mo rò pa ti kó bòjá lórí eléyà àpẹ rárá lórí ẹ̀ ó dá o báyìí ẹjẹ́ àtàrà ṣàṣàdé Russia o níbi tí ìpàdé BRICS tó ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí o níbi tá a sì ti gbọ́ wípé Nàìjíríà náà ti darapọ̀ ó dá ẹni rárá a ní Nàìjíríà láìkí kó mọ́ ẹjẹ́ méjìlá bá àlàdé wọ́n ní Nàìjíríà darapọ̀ mọ́ àjọ BRICS gẹ́gẹ́ bí orílẹ̀-èdè alábàáṣiṣẹ́pọ̀ ní o partner member ò jẹ́ńlé orò jẹ́ńlé eégún mo jẹ́rìí Nàìjíríà rò pé àwọn lè ṣekúṣẹyẹ pẹ̀lú àwọn orílẹ̀-èdè alágbára àjọ BRICS ò jẹ́ wípé orílẹ̀-èdè 5 péré ló wà níbẹ̀ tẹ́lẹ̀ tí ju 5 lọ báyìí wọ́n ti wá yí orúkọ padà wọ́n ti sọ di BRICS plus wọ́n fi plus síwájú rẹ̀ tó túmọ̀ sí pé àǹfààní ti ṣí sílẹ̀ fún orílẹ̀-èdè àgbáyé mìíràn láti darapọ̀ ǹjẹ́ ó ṣeé ṣe kí orílẹ̀-èdè kankan tó ti wà nínú G7 tẹ́lẹ̀ darapọ̀ mọ́ wọn torí oúnjẹ bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ máa fi gagbága pẹ̀lú G7 lágbàáyé nígbà yẹn já sáré jọ wo bí àwọn àjọ méjèèjì bí wọ́n ṣe lágbára tó lórí ètò ọrọ̀ ajé torí nǹkan fi ń figagbága nìyẹn
àti wípé lórí ètò ọrọ̀ ajé wọ́n fẹ́ fọwọ́ aago dọ́là sẹ́yìn, wọ́n ní ó ṣe jẹ́ wípé dọ́là nìkan ni ó mọ̀ ṣe bí ọ̀gá, ṣùgbọ́n àwọn náà báyìí wọ́n ní sàkí wọ́n ti ń ṣe bí ọ̀rá o. Wọ́n ní owó tiwọn náà àwọn náà fẹ́ dá owó tiwọn lẹ̀, ṣùgbọ́n nínú ètò ọrọ̀ ajé ẹjẹ́ á fi GDP ká fi wò ó, global GDP gbogbo àwọn tó ti wà nínú BRICS báyìí wọ́n ti ju 7 lọ compare to G7. Àwọn G7 yẹn àwọn US, Japan, àwọn alágbára ayé ló wà ńbẹ̀, Germany, UK, France, Italy àti Canada àwọn tó wà ńbẹ̀ nìyẹn. Gbogbo ọrọ̀ ajé tiwọn lápapọ̀ wọ́n ló jẹ́ 29.63 kásà ní 30. Ṣùgbọ́n nígbà tí àwọn orílẹ̀-èdè tó kórajọpọ̀ lábẹ́ BRICS, Brazil, Russia, India, China, South Africa àtàwọn míì tó ṣẹ̀ join wọn, Iran, Ethiopia, Egypt, UAE, wọ́n ní gbogbo ọrọ̀ ajé tiwọn GDP wọn ó ti wọ 35.43. ó wá ń jọ bí ẹni wípé bá a bá fi wọ́n kẹ̀gbẹ́ ara wọn wọ́n na G7 pa, ṣùgbọ́n G7 lẹ́nu àti wípé USA gan ló kógo jájù ní G7, bẹ́ẹ̀ náà ni China ló kógo jájù ní BRICS. Ó dá Nàìjíríà sá ti di partner member, wọn ti di member gangan, ṣùgbọ́n àwọn èèyàn wá ń pàkíyèsí ìjọba Nàìjíríà sí pé kán sọ́ra wọn o in dealing with these world powers, pé wọ́n yìí jẹ́ ń lé orò jẹ́ ń lé eégún lọ́dọ̀ wọn o. Ó dúró sápá kan ni ó rìn sàn láàrin ajé ní mú ní pẹkọrọ o. Wọ́n ní ìdí ẹ̀ tẹ́ ẹ̀ ṣe lè rí ìkankan nínú àwọn tó wà nínú G7 kan rè tún darapọ̀ mọ́ BRICS nìyẹn, ṣùgbọ́n ayé sá ti gbà á. Bẹ́ẹ̀ náà sì ni wọ́n nìkan lára àwọn UN, ọ̀gá àwọn UN, wọ́n lòun náà lọ ọbẹ̀, wọ́n jọba ara wọn ṣe náà ni àwọn àmọ́ owó táwọn ó gbé jáde bóyá yóò lẹ́sẹ̀ ńlẹ̀. Nàìjíríà sá ti di partner member báyìí o. Ó dá àwọn ẹjẹ́ tara ṣàṣà ká padà sí Nàìjíríà ká wá lọ tààràtààrà sí family house bàbá Mohbad níbi tá a ti ń gbọ́ ìròyìn tó ń kàn sí wa o lórí ọ̀rọ̀ DNA. n ò ṣe DNA fọ́nrán kan ló jà rìnrìn báyìí o níbi tí lọ́ọ̀yà ìyàwó Mohbad tó ti ń sọ̀rọ̀ ó wá ń jọ bí ẹni wípé wọ́n ti fẹ́ ṣe DNA. Ó sì sọ̀rọ̀ ìdí táwọn òfin ṣe, bẹ́ẹ̀ náà la rí bàbá Mohbad tán lọ tán bọ̀ lẹ́yìn kámẹ́rà. Àwọn àtẹ̀sílẹ̀ agbára àjọ fi ti ara wa gbọ́, àjọ fi ojú ara wa wò ó, torí wọ́n ní àìbá wọn sí níbẹ̀ láìbá wọn dá sí. Ìgbà wo ni ká mọ̀ retí ìgbà DNA sótọ́? Ṣé wọ́n fagídí mú ni àbáwọn náà voluntarily báyìí wọ́n ti ṣe tán láti ṣe DNA fọmọ yẹn? Ọmọ yẹn lèmi ti ẹ̀fẹ́ kan ṣe fún torí ọmọ yẹn, èmi ti ẹ̀fẹ́ kan ṣe torí ọmọ yẹn, torí látìgbà tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ báyìí ó ti kú òní pé àwọn justice fún Mohbad nìkan, torí ọmọ yẹn tó bá lọ jẹ́ Mohbad ló bí tán sì ṣe DNA fún, tí ọ̀rọ̀ ìwájà rìnrìn tọ́mọ ibi dàgbà yóò lé o. Identity tí ọ̀pọ̀lọpọ̀ ti fún ọmọ yìí, àwọn kan rí identity ọba lára rẹ̀, àwọn kan rí identity Mohbad lára rẹ̀, kán kúkú ṣe ọ̀rọ̀ eléyìí sọ̀rọ̀ pé ìwà àti bàbá níjà, ṣùgbọ́n kí lẹ́yìn lérò ní tèmi lérò nìyẹn, personal view mi ni kéèyàn kankan má bàa ń jà sí. Ẹ̀yin náà kọ personal view yín sábẹ́ comment section bá a bá ṣe ń gbọ́rọ̀ lẹ́nu lọ́ọ̀yà ìyàwó ẹ bá ń tẹ̀sí ilé agbára ń pápá àròjọ ń solókun. Sir, good to have you here, sir. Good afternoon. Would like to know why your client has not done this DNA for long until now. Like, what is the issue? The issue is this: it has not, the proper procedures were not followed in demanding for the DNA. When somebody is going online, you say the child is a person. The child has no leg, it's not the child of my son and all that. And you see what you say, you come and do DNA. You have said it's not your own, so you are an outsider. So, and again, instead of coming to court, you were doing it on the internet, doing it at the family, doing it at Clinical Radio Today and all that, and so on and so forth. So we, and like, when we want to do it, we'll do it on our own. You cannot force us to do it. We have nothing to hide. We will do it. We will do it. We have nothing to hide. And we are here. You understand? We are the one that, extended the only brand. We don't need to get the court order to do DNA. We want to do it. So we are the one. You can ask the Mohbad's father himself. Okay, so do you think with the DNA, things can change? Well, for those who want to understand, things can change. But for those who have made up their mind to be, to be intimidating, to be bullied, to be lying on social media, you understand, to be acting like rats and all that,
You understand? They may not agree. We don't know what DNA is going to be. I'm not a doctor. Lawyers are not going to participate. We have asked the court to appoint any hospital of its choice so that it can be clear to Nigeria. The result also should not be shown to any lawyer, but should be already in open court for people to pay. It will be brought by the hospital itself in sealed envelope for the people to know. Okay, given the fact that Mohbad's father challenged the autopsy reports, so do you think if the DNA gets done, they will challenge or accept it? Well, it was, you know, why this is good is that I will not expect him to challenge it. Even if he challenges, nobody will listen to him. You know why? Because the parties came together and said, oh, we are going to do this. It's not that the court forced us to do it. They didn't force anybody. And we don't know the pathologist or whoever, whichever doctor or which hospital they want to do it. We don't want to know. So that they will not say, oh, these people have influence. You understand? They are to, it's going to be between the court officers under the court order. You know, the directives that the government hospital, they can also do it like 2-3 places so that it can be clear. So if at the end of the day anybody is now still raising dust, you will know if the such person is malicious. You understand? Okay, slightly away from the issue of DNA, if you follow the flow of events, you would realize that Umi's sister has been dragging her online and saying she has a hand in Mohbad's death. What do you think about this? Well, to me, I would have expected, we have law in Nigeria, in fact, laws, and laws are working. I would expect the Corona government to direct an order to bring together, to come to Nigeria, to come and explain those things, those allegations, you understand, that she's making. Because from what I learned from my client, she has never been to the house of Mohbad's house until after the death. But she's yes, in Nigeria, but yes, this is the one saying this is how the house look like, this is how it is, and all that, and so on and so forth. You understand? So these are the issues. I would expect her to come. You will see that initially, he was the one, backing Wunmi, say, oh, why can you fight her? Why can you do this? Why should you do that? But they broke away at the point where Wunmi say, oh, stop talking and abusing my husband's family, like abusing the father of my late husband. So that was when they started having issues. And again, when you look at it very well, she's some of those people maybe who have no job abroad. They just want followership on the internet. So the more you can lie in this kind of sensational issues, the more you have followers. That is just the truth of it. So since the death of Mohbad, his dad has been going around saying he's seeking for justice. What do you say to this, and what are the ways to go about it? And then my fear or my concern majorly is this. When this guy died, he's the one that said he was buried that night, no, not tomorrow. So necessarily for like autopsy to know the cause of death and some other things that cannot be done. And unfortunately, he's still the one saying, oh, I want justice, I want to know the cause of death. When it's just like somebody who is crying when the head has been cut. You understand? He frustrated people from knowing the cause of death at the issue from the beginning. It is now, it is too late in the day to say, oh, we want to know, everybody is interested, including our client, including myself, to know the cause of that young promising child. You understand? But he was the one saying, oh, I don't want to, I want him to be buried today. But later, they buried him. But then they were, excavating, assuming the guy, the doctors came to see there is no useful element in the body that can be used for empirical analysis to compare the cause of death. So after the DNA issue, what do you think is the next step for Wunmi? I think you have to face her life, not face the reality, whichever way the DNA comes, whichever way it comes positive, it will, further strengthen the public that, oh, she's not a wayward person that people, were saying. And if it's the other way around, the public, expectedly, will not be happy with that, and they are going to actually, be weird. I mean, they are going to be actually unfriendly against her. But if it is positive, then she will have to move with the life. We have to talk about how to, maintain the child, how to train, how to give him, how to train him, and how to make him a useful boy, and his education and some other things. And the safety of the child also is very important. She has to look at it and how safe they are. So there are concerns from fans of Mohbad and the media, concerns about why is he yet to be buried? Why is the family delaying in agreeing to reality that Mohbad is gone? Let's give him the final. Basically, I can tell you that some people, those who are making a name of the media family, you understand? The way they do it, I don't want to be judgmental, but if I want to be judgmental, I will be saying the father not done very well. In the sense that using the child to get followership, to get popularity, to get it together, I
I think it's not, there is no radio station that has not come. Is it TVC? Is it Benefit the Family? Is it this guy? The other guy? Is it TV? Anywhere. He has been going around and around and around. You understand? Claiming that, I'm seeking justice, whereas he's seeking popularity for some other, for some other benefits. So going back to the issue of security of your client, Wunmi, so what is the position of the court? Well, the court, we wanted to the court was surprised, and what the court said was that it would be necessary to give her additional security in case of future currency, to prevent future currency, because she was actually molested the other day. They were pushing they had to fall the cat of it. Thank God he came with security men. So rounding up, what is there any date fixed yet for the DNA? There is no date fixed for it. It's a court affair. Where the lawyers are not going to participate. They want the duty to be transparent. Let the court we can bring the law. I don't know where they're going to do it. She herself will not know where they're going to do it. But she will submit herself and the charge for samples. The purpose of taking samples and the SSL will take samples. They will do it. We don't want to know anything about it. So simply, in simple terms now, like for people in the media space, simple terms, like there is an agreement that the DNA should be done. Without any prompting. We are going to it, our client said, come, I want to do the DNA. Don't get the court order. I am ready. So this is against the backlash from the media that Wunmi is running away from DNA and all of that. So she's ready. Because they turn it to a media war against her. That they can compel her, like she initially agreed that she was going to do DNA. The next day she agreed because the family was saying, no, she had no choice. She's fighting because we have to cut out of it. So we withdrew from the agreement. So in other words, later we came back on our own position. So in other words, you feel Mohbad's father is using the media to misinform the audience. Exactly the point. And to be honest, to bully the child. You understand, going on media or the child has a good leg. Everybody knows that good leg is a deficiency or whatever. They kind of threaten it. You understand? It doesn't have to be that because I have a good leg, my child will have a good leg. No, this is not the truth. So the cyberbullying was too much. That was why it's like that. The cyberbullying was too much for her. So but now we say, voluntarily, she opted to do. Thank you so much for your time, sir. Ó dáhùn náà lẹ ti rí yẹn ẹ ti gbọ́ ẹ ti rí kò sí atótónu kankan mọ́ tá a máa ṣe lórí ẹ̀ gbogbo atótónu tá a bá fẹ́ ṣe torí àròjọ́ mùsùlùkù ẹ bá ń kọ́ sínú comment section ẹ jọ̀ọ́ á tweet ẹ̀ á mọ̀ tweet ẹ̀ bàbá ṣe ń gbọ́ ọ́pdéètì ṣé bàbá Mohbad náà ṣé ọ̀nà tán gbà yẹn láti wá DNA nígbà tán ti ní ọmọ yẹn ìṣe ọmọ àwọn tààràtààrà àbí ṣán tiẹ̀ sọ bẹ́ẹ̀ gan ọ̀rọ̀ ti fẹ́ mọ́ di kìíní bó sì gbọ́ pé gbogbo àwọn tí wọ́n gbé kìíní sórí àwọn jàjà justice Mohbad wọn lọ́pọ̀lọpọ̀ wọ́n ti dákẹ́ sin bí ọbẹ̀ ẹnu sàásùn Ọlọ́run nìkan ló lè wá justice fún yàn mo jẹun pọ̀ o kéèyàn kan máa wá justice fún ẹ wo ti rúùtù ẹ wo orí Mohbad náà lé orí àwọn méjèèjì gan lé rúùtù náà ẹ wo bọ́lọ́run ṣe ń jà fún. Ó dá àwọn ìròyìn tá a mọ́ fi káde gbogbo ìròyìn lẹ̀ lónìí ó ní ti Mr. Wálé Ẹdùn tá a kọ́kọ́ fi bẹ̀rẹ̀ nínú àkórí ìròyìn tí wọ́n sọ wípé IMF kọ́ ló ń ti ìjọba Nàìjíríà ṣe ìjọba o wọ́n ní gbogbo ọ̀rọ̀ IMF kọ́ làwọn máa ń múlò ìjọba dádúró IMF dádúró ni o wọ́n ní Minister of Finance Wálé Ẹdùn ló sọ̀rọ̀ yìí níbi ìpàdé àpérò kan lórílẹ̀‐èdè Amẹ́ríkà láìpẹ́ yìí sí ìdáhùn lórí ìbéèrè tí àwọn olùdókòwò ọmọ Nàìjíríà tó kówó lé $500 million bond ìtànṣẹ́ rèésì ti ìjọba tó ń gbé kalẹ̀ láìpẹ́ yìí ó ní IMF dìídì mọ̀ọ́mọ̀ sọ fáwọn káwọn má ṣe ni káwọn mọ́ gbé ìgbésẹ̀ yẹn káwọn mọ́ rèésì bond yẹn nítorí pé kò ní jáwé ire mo rántí orin ewé ire ni mo á já o ewé ire tí ń bẹ lóko mo jáwé ọ̀rọ̀ lọ́rọ̀ kan orí kọ́lá wá kọ wọ́n náà ti jáwé ọ̀rọ̀ nítorí wípé àwọn fẹ́ fi convince kì í ṣe confuse yo àwọn fẹ́ fi convince àwọn tàwọn diaspora wípé gbogbo wa táwọn bá ń wá ìdókòwò ọ̀dọ̀ àwọn òyìnbó náà mọ́ wá sí ṣùgbọ́n ó yà wọ́n lẹ́nu wípé àwọn ọmọ Nàìjíríà náà gan ní owó lọ́wọ́ tó yìí wọ́n ní $500 million bond níjọba gbé kalẹ̀ ṣùgbọ́n yà wọ́n lẹ́nu wípé àwọn rí jù bẹ́ẹ̀ lọ 900 náà ọmọ Nàìjíríà kó lè tí ò sọ́wọ́ òyìnbó mẹ́ ó lélẹ́yìn ló ṣàfihàn wípé kì í ṣe wípé bóyá wọ́n ti àwọn gbọ̀ngbọ̀n pé gbogbo àwọn àjọ IMF tẹ́ rí yẹn CBN ní o tàbáwọn àjọ míì ó ní ìmọ̀ràn lásán náà máa ń gba àwọn ṣùgbọ́n ọmọ Nàìjíríà ní ṣe bẹ́ẹ̀ rè yáwó lọ́wọ́ wọn àìmọye pọ́lísì tán máa ń tìbọ̀ yín lọ́fun
wípé ẹ̀rì dálẹ̀ pé ọ̀rọ̀ tówó orí tó ṣẹlẹ̀ ní ìsìn ṣe bí èèyàn kan ṣoṣo Bill Gates ṣe bóun ló wá sọ fún yín pé kẹ́ ẹ mọ̀ ṣe wọ́n ní ìmọ̀ràn ni bí ò bá ní ṣiṣẹ́ kò ní ṣiṣẹ́. wọ́n ní nídìí èyí wọ́n ní àjọ kankan ò ti àwọn gbọ̀ngbọ̀n wọ́n nígbà táwọn ta bọ́ǹdì wọ́n ní $1,000 per 1 unit lọ́n tà pọ̀ ọmọ Nàìjíríà wọ́n sì kówó lé gangan. wọ́n ní àwọn sì prove fún IMF pé àwọn ọmọ táwọn ń ṣe àti pé ó fi IMF sípò olùgbaninímọ̀ràn nìkan pé wọ́n lẹ́tọ̀ọ́ àti gbà wọ́n mọ̀ràn àwọn náà sì lẹ́tọ̀ọ́ láti gba ìmọ̀ràn wọn tàbí káwọn kọ ìmọ̀ràn wọn. wọ́n ní kì í ṣe dandan gbọ̀n káwọn ṣe ohun tí IMF bá ní káwọn sọ o àwọn làwọn wọ́ bàtà àwọn làwọn sì mọ ibi tí bàtà ti ń ta àwọn lẹ́sẹ̀. wọ́n ní èèyàn kan ò pàṣẹ fáwọn àwọn làwọn ń dáṣẹ pa àwọn tó àṣẹ pa fúnra ra àwọn. ó dá o ibi tá a rí mọ́ rèé o nínú ìròyìn ọlọ́mọlé ètò ní ibà ròyìn náà ní ibà bí wọ́n lé bẹ̀bà yànnàná ibà sánáwọlé ibà kanjọ́ abẹ́ǹkó ibà sísọ lójú eégún èmi náà ní ibà rìn gìnìgìnì rìn gìnìgìnì ebe ibi náà ní ibà sàn láàrin ajé ní mú ní pẹkọrọ ibà kanjọ́ abẹ́ǹkó ibà sòdodo ọ̀rọ̀ ibà pawọ́lẹ́rìn ibà ìdùnnú ibà ìfẹsowápọ̀ ibà kéde fún Yorùbá nation. adúpẹ́ tọ́lọ́run tún bá a ṣe lónìí ẹ bá a pín kókálé kókákó ṣe gbádùn ẹ̀ ṣé mo gbé yín débẹ̀ gbogbo ìmọ̀ràn yín á ní ìdí ẹ̀gbọ́n lórí ọ̀rọ̀ ilé pàápàá jùlọ lórí kókó ọ̀rọ̀ ti àwọn tó ń gbé Islamization káàkiri kò yẹ kó jẹ́ tuntun mọ́ gbogbo àwọn tí bá ń sọ pé irọ́ ni wọ́n lè ṣe ẹ̀ ti rí báyìí ó ti délé ìgbìmọ̀ asòfin tààràtààrà láì tiẹ̀ tí kò nu Nàìjíríà wọ́n ti ní òfin ara wọn. ẹ̀yin oníṣẹ̀ṣe ẹ̀yin náà rè dá òfin ara yín ní ẹ rè pírísẹ́ǹtì ẹ̀ ní áùsì ẹ̀yẹ wòran mọ́ gbogbo ìgbà náà kọ́ láwọn ní àwọn mùsùlùmí tó ti bẹ̀rẹ̀ o àwọn tó ti ṣe o irọ́ ẹ̀yin náà rè sọ́ńdà yín dúró wọ́n ní káyìn náà wọ́n fọ́múléètì òfin yín ni a sì kàwé kìrìsìtẹ́nì náà wọ́n bí wọ́n ti ẹ̀bìlì pé civil law tá à ń lò kìrìsìtẹ́nì lónìí báwọn náà bá sì gbé òfin Mósè tá a gbé jáde kí gbogbo oníkálukú kúkú ní òfin rẹ̀ ká mọ̀ wípé Nàìjíríà ti di religious country. ṣé Nàìjíríà gan lè di religious country tí ì ṣe ẹ̀sìn kan àwọn tó jẹ́ ìlú táwa wáyé tó yẹ kó jẹ́ religious country gan ẹ̀sìn kan ṣoṣo náà ń ṣe ń bẹ̀ wọ́n fi ẹ̀sìn wọ́n fi ṣe yóò jàjọ́ Nàìjíríà lójú à ń sọ báyìí ẹrù pé ó dà ní ìrìjù báyìí lọ oníyànṣẹ́ ọlọ́bẹ̀ṣẹ́ àtàfẹ́jẹ́ náà akọ ìbínú o àfìrè pàdé láṣẹ Ọlọ́run lọ́la o ẹ bá pín kókàlẹ̀ kókàkó I love you goodbye o.